sábà bẹ̀rù rẹ fún wa láyé àti lọ́run. Àti lọ́run. Ọlọ́run má ṣe ní balẹ̀-ẹjọ́ ogún fún wa. Ọlọ́run má ṣe ní balẹ̀-ẹjọ́ ogún fún wa. Àlùbáríkọ la kọ̀rọ̀ àánì làásì. Àlùbáríkọ la kọ̀rọ̀ àánì làásì. Bó lọ̀rọ̀ tí ń ti wá rí báyìí lónìí, bí òní ti ro tó, ẹ̀yin sì ń bẹ pẹ̀lú ìfàyàbalẹ̀. Ká wá wípé bẹ́ẹ̀ ni, tiwọ̀ gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Àwa máa lọ́wọ́ àti bàbá wa lájẹ́ àgbà ni. À ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa. A sì mú un lò. A mú dáadáa bẹ̀. A mú un lò. Èyí tó jẹ́ àyè dáabẹ̀ẹ́, a jù ú lẹ̀pẹ̀. Náà lójú ó yẹ wá báyìí lónìí. Ọlọ́run dákun já wíbẹ̀ ń jọ́ àlùkìyámà. Ọlọ́run já wíbẹ̀ ń jọ́ àlùkìyámà. Jáwọn ọmọ wa ó wíbẹ̀. Jáwọn obìnrin wa ó wíbẹ̀. Jáwọn òbí wa ó wíbẹ̀. Àwọn ọmọ ọmọ wa Ọlọ́run jẹ́ wọn ó wíbẹ̀. Àrọ́ wọn bọ́ ọmọ wa dójú àlùkìyámà Ọlọ́run jẹ́ wọn ó wíbẹ̀. Àlùbáríkọ la Qur'an làásì. Ìgbé yé o Ọlọ́run má jẹ́ abá wọn wí láyé. Ọlọ́run má jẹ́ abá wọn wí lọ́run. Má jẹ́ abá wọn wí ní sàárè. Má jẹ́ abá wọn wí ní bàrìsákì. Má jẹ́ abá wọn wí ní kìyámátì. Má jẹ́ abá wọn wí ní firar. Àwọn ibi tá a ti máa kọjá nù. Gbogbo àwọn àrìn àjò nù ni. Má jẹ́ abá wọn wí ní firar. Firar àyè kan tún nù. Gbogbo àwọn àyè wọ̀nyí kò sí ìta àti bẹ́yàn bá lu ẹgbẹ̀rún ọdún láyé yóò pẹ́ ní àwọn àyè wọ̀nyí jù bá wọn wọn lọ. Jù bá ń lọ. Ní àyè kọ̀ọ̀kan. Àyè kọ̀ọ̀kan. Má jẹ́ abá wọn wí níjọ́ta pàdé ìwọ́lọ́run. Má jẹ́ abá wọn wí níjọ́ta pàdé ìwọ́lọ́run. Ọjọ́ ọkú nù. Ọjọ́ ọkú rọ̀. Má jẹ́ abá wọn wí ní sàárè. Ní sàárè. Má jẹ́ abá wọn wí ní bàrìsákì. Ní bàrìsákì. Má jẹ́ abá wọn wí ní kìyámátì. Má jẹ́ abá wọn wí ní kìyámátì. Kìyámátì ni ìgbà tá a dìde ní sàárè. Ìgbà tá a dìde ní sàárè. Òun náà ń pè lálẹ́ kìyámà. Ni wọ́n ń pè ní àlìkìyámà. Ìdìde wa nígbà tí ibi tí wọ́n sin wá sí wọn. Ibi wọ́n sin wá sí wọn ni. Dídìde tá a dìde ń bẹ̀ náà ń pè ní kìyámà. Ńbẹ̀ wọ́n ń pè ní kìyámà. Ní kìyámátì, ogójì ọdún làálò ń bẹ̀. Ogójì ọdún là ń lò ń bẹ́ẹ̀. Ní kìyámátì. Ní kìyámátì. Ká tó tún máa wá lọ. Ká tó tún máa lọ rìn àjò mí. Ogójì ọdún tá a wá wí ọ̀hún. Ogójì ọdún tá a wí ọ̀hún. Oṣù kan. Oṣù kan. Lọ́run. Lọ́run. Pé a ti lo oṣù kan ní ibi tá a wà yìí o. Ó sì jẹ́ 1.4 million ọdún àwọn ará ayé. Tó tó rẹ Ọlọ́run o. A lóṣù kan nu. A lóṣù kan nu. A wà lóṣù kejì. A lóṣù kejì fa. A lo ọdún kan. A wà lo ogójì ọdún. Nínà ro pé a dìde ní wájú Ọlọ́run. Nǹkan bẹ́ wájú wa o. Nǹkan bẹ́ wájú wa o. Nǹkan bẹ́ wájú wa. Nǹkan bẹ́ wájú wa o. Nǹkan bẹ́ wájú wa. Kì í ṣe pé báà ti ń pe ọ̀rọ̀ lọ̀rọ̀ rí. Nù díẹ̀. Báà ti ń pe ọ̀rọ̀. Bẹ́ẹ̀ kọ́rọ̀ rí. Bá a ti ń pọ̀rọ̀ bẹ́ẹ̀ kó rí. Tọ́ dídìde tá a dìde òun náà ń pè ní kìyámátì. Ìgbé yé oró Ọlọ́run má jẹ́ abá wọn wí ní kìyámátì. Ọlọ́run má jẹ́ abá wọn wí ní kìyámátì. Bàbá wa fẹ́ kù ní kìyámátì. Bógójì ọdún wa bá pé ní kìyámátì. Ó wá ku àlìfẹ́ràr. Ó ku àlìfẹ́ràr. Eré kan tá a sá. Àhọ ni wọ́n lé wa ni. Àhọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Eré la wà á sá kúrò lórí ilẹ̀ ilẹ̀ tá a wà yìí. Ọjọ́ náà la mọ ibi ilẹ̀ pin sí. Tó tó rẹ Ọlọ́run o. Iye ọdún tá a wà á fi sá eré hun ànábì ò sọ. Tó tó. Ó sá la sá ni. A sá ni. Títí ngbà bá kú níbi ilẹ̀ ilẹ̀ rẹ́rẹ́rẹ́ náà ni rẹ́rẹ́rẹ́. Ìlékúlé ìdàkudà. Ìlékúlé ìdàkudà. Ìlékúlé. Rẹ́rẹ́rẹ́. Torí fìtínà kan wọ́n máa lé wa tí kálukú òní lè dúró dè é. Èmi ò ní dúró dè yìí o. A sì ní ilé fẹnu wí. A máa wí pẹ̀lú ọkàn wa. Èyí ò ní bẹ́ mi níhìn. Èmi kọ́. Ó di rẹ̀rẹ̀. Èmà yìí ò ní bá mi níhìn. Nígbà tá à ń bá ń sá eré ni ìgbé yé oró Ọlọ́run má jẹ́ abá wọn wí. Ọlọ́run má jẹ́ abá wọn wí. Láṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí Màṣárì. Láṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí Màṣárì. Ojúde Ọlọ́run ìta rẹ̀ fàràǹdà Ọlọ́run. Ìta Ọlọ́run. Ojúde rẹ̀. Ojúde rẹ̀ gẹ́gẹ́. Tí ó gba gbogbo wa sí. Tí ó gba gbogbo wa sí. Gbogbo ẹ̀dá tó dá. Pátá. Pátá. Ojúde tí. Tí ó gba wa sí. Tí gbogbo wa dúró sí. Tá a mọ̀ wá retí ẹni tí. Tó ní a wá. A sì mọ̀ retí ní tí ó ṣe. Tó nígbà tá a bá wà níbẹ̀ tá a bá ń retí ni. Tọ́lọ́run ò tí nǹkan kan ò tí ì ṣẹlẹ̀.
Nigba ni igbe ye oro Olorun ma ja ba won wi. Amen. Bolo won alhamdulillah ni Olorun o ja ba won wi. Ni ko tenu wa jade. Baba wa ku ni mashari. O wa ku aye mi. O tun ka aye mi. Eh nibi tin wo ti fun wa ni tira wa. Ngba ta ba gba tira wa Olorun ma ja ba won se ye. Amen. Oro. Oro. Olorun ma ja nu awon ti o wi Olorun ma fi wa sibe. Olorun ma fi wa sibe. Baba wa gba tira tan ti kaluku ka ti e tan o tun wa da wa lo bi kan ibi tin wo da wa lo hun eni bi ti a ti wa sesiro ngba ta ba gba certificate tan o wa ku swarin ayewo eh o ka yewo pe to e ma wa sesiro eh abo ba ti wa sesiro hun a ma so jota ba soro nipa siro to ngba ba sesiro ye oro Olorun ma ja ba won wi baba wa ku ni bi siro ta sesiro ta la ma wa lo si bi osun won bi ton si su won osun won se eni kokan agbo nte le egbede egbe gbogbo e sori scale daada lo te won ni aida lo te won ni aye ton ti wa mo nibe nla nabi lo so nbe lo buruju nbe lo soro ju nbi o buruju nu nbi osun won nbi osun won nibe la nabi ti so wi pe Olorun o asiko ni ni o fun mi ni ipe awon eyan mi se Allah nibe la nabi o ti si pe yo mo yo lo li gbogbo scale osun won yo mo sakojubo yo mo sakojubo o be kaaki eh yo mo be Olorun o si ma gba Olorun ma gba fun lese kese lese kese to bi won ti lo a mo so nda laye re nigba ta ba won won osun won yi igbe ye oro Olorun ma ja ba won wi o awon omo wa awon obi wa awon obirin wa awon aromobo ma wa omo ma wa aromobo ma wa dijo alkiyama Olorun ma jowo ba won se ye oro baba wa ku oni bi osun won baba ku nbe la ma lo ki asirati ngba ta n ba n goke asirati atawa ati gbogbo awon omo aya wa atawon omo wa to mo ma to bi atawon obirin wa awon omo wa dijo esan Olorun ma ja ba won se ye o o ki asirati ohun tun wa tun buru ju osun won lo o tun buru ju osun won lo gbogbo wa lajo atalijanu atalijanu ati eyan ati eyan patapata bridge lohun bridge ni eh bridge na fe o fe o gboro o gboro o gbaaye bo ti se fe to ipon re bi bridge se fe to dede faran run eri omo nabi adam ni dede faran run eri kan ni ayo kan ni o ayo kan ni o dede dede run gbogbo gbogbo wa koda nabi muhammad sallallahu alaihi wasallam atolori bo atolori re atolori re ni o koja nbe lorun pe wa imminkum illa waridha ko second kan nu yin afi ko gba be koja toto olorun eh o wa mu o mu oju o moju abe gbajama lo o moju abe gbajama lo eh ngba ba ina ajo kan tun yin na ina ajo kan tun le yun na ngba ta n ba n goke asirati Olorun ma ja ba won se ye oro amen ola gbogbo awon eni re gbogbo awon eni re baba wa ku nbe hun ibomi ta tun so si aidele aidele aide bi an lo an koja ni eh gbogbo e yi teyin o si ti ni pe ju bo ti pe laye lo kosi kosi nbe baba wa ku nbe hun ta ba tun ku nbe hun eh o ku raudo mo ti pe raudo ni bi omi abatali kawthara ni bi omi abatali kawthara nibe ni eni to ba jo lori re o ma nlo awon olori buno o tun ma lo aye won aye won ngba wa ba wa debi omi abatali kawthara yi ti gbogbo wa ti la ta ti debe isele mi o tun wa sele si gbogbo si mumi ni isele mi o sele isele na isele ori isele bu ni isele bu ni eh nibe ni o ti tun ma wa wo gbodo mu o gbodo
wo gbodo mu ngba ti a ma nu salaye ashabul arafi a debe awon ni oni mu gbogbo aye won tolo na si fi se tolo won fi se gbogbo aye won yanya tolo ni won fi se awon o si se munafiki mo ni to se munafiki nna nibe lo tun ma da won kan pada e gbodo yin o gbodo mu yin o gbodo mu lawon ajo pitimu awon awo ni ngba ma soro nbe ta ma so ipele awon ashabul arafi nibe lati ma kayu in to ja ma so yi to ja ma wi yi jama muslimi e ja so pe allah akbar allah akbar allah akbar allah akbar allah akbar allah akbar ojo ni oje ni adua la fi se o adua la fi se lo jaroye wo po ba mu ko ti rinu ni adua adua la fojo ni si la fojo ni si wa si wa yoku ta n ba bo ta fi wa balansi ta n ba bo oju se ka se daadaa si obi ni number 2 awon se teyan ma fi sumo lohun nla wa number 2 ni wa n ya gbugbu n wa ya kaki number 1 ninu teyan fi ri iyonu olohun ohun na ni kikirun lasiko re number 2 ohun ni sise daadaa si awon obi latara wipe omo ti arin re ba da pelu olohun ati iya re ti arin pelu baba re wa mehe ta wa so wipe ko ni wona ko si ni wali janna en lo sun wa ma salaye awon mi ti o tun ni wona ti o ni wali janna number 2 ina la siwa lori gun wipe awon se oni mumini ma se ti fi ko yonu olohun awon ase ta wa wi ogorun meje ni wa awon wa ni number 2 eh a fe ka lo number 3 a fe ka lo number 4 a fe ka lo number 5 number 2 la wa number 1 a ti yori re tele le ta fi bo si number 2 number 2 tori labe number 1 opolopo muslimi ni o marun ki nkan ki wipe mo ri pe won bere je mi no bere mo ri pe won na roje na ro mo ri pe won fori kale je fori kale opolopo mo bi an ti duo lori irun opolopo eyan mo bi an ti ruku lori irun opolopo eyan mo bi an ti fori kale gangan lori irun a gbodo si alaye yi yekeyeke koda a gbodo mu ite ta fori kale hanra wa gege ba nabi ti se toni sallu kama ra'aytumuni usalli akinu gaga be ti ri emi anabi temi ma ki sallallahu alaihi wasallam opolopo ni o wa ma arin papa julo awo odo opolopo ni o re n baje latara wiwo irun allah won pe run won si ti si ka mo ni masalasi gogoro ni o si ti kirun ni lo si wa ngba ti wa si ka mo ngba ho lo re wa sa ere sere ngbo wa do run to wo run tan allahu akbar ni wa mi irun re si ti baje irun re ti baje gbogbo beyan se sa ere wo irun tirun ofin ni baje a gbodo se alaye leri e alaye re fun rara wa olohun ori kan ku allah bo ba ti mimi leyin mamu to nsare to wa ja si pe ategun wa ja lerun re pe ah ti e ba ti run re barun re o ti run barun fun opolopo elomi wa ni bo ma ri pan si ka mo yóò máa wá sí àlùwàlá ní bàràbàràbàràbàràbàràbàràbà ní tìkanjú dépò pé àlùwàlá rè wá ní pé bẹ́ẹ̀ láṣọ látàlí máa ń lá wùdú àlàhú gbogbo eléyìí ló yẹ ká ṣe àlàyé lórí ẹ̀ wọ́n ní ó gbọ́ pé wọ́n sì ká mọ̀ ó wá sàlùwàlá bàràbàrà
Owa ansare balabala ngberare ni male o fi kaju barare lesinje o fi kaju barare lesinje leyin na awon mi seki ti tun wa lori irun ti won ba ti si ka mo irun oranyan ni masalasi to wa olohun o gba nafila re mo olohun o gba nafila re mo won si ka mo irun asuba wo wa won masalasi wo wa kiraka tin li fajiri olohun o ni gba o kaka tin li fajiri beji sare kiraka tin li fajiri temi na tan kin wa joyin asuba won ti oran yan ba ti naro olohun o ri irun kankan mo toto re olohun ko buru boba sala baba sala masuba ko wa bo seyin ko kiraka teni le fajiri ti e amalasi ko ti won kirun oran yan to olohun kiraka teni le fajiri hun olohun o pe malaika ma wa hun re wa wo eru mi meeting lo asiko mi tin wesi asiko temi tori asiko to olohun ni asiko irun oran yan to ba wa ni masalasi ti kama ti fe to se nji alaye yi se ni o alaye nbe lori irun ti ta so tele nji eleyi se ni tori ngba ta ba si alaye ni real gagagan ese gbodo pe bo ti pe nigba ta nso nipa irun ni so o wu ago o ti kiraka te le fajiri o wa ri pe ko ju seju kan lo ti won gborun dide islam o yonda fun o wi pe ko Allahu akbar ko raka koko ke fatia o si ruku ko dide raka keji ke fatia o si ruku ko ma wile ke sura kankan ko le ba se assalamu alaikum warahmatullahi assalamu alaikum warahmatullahi ko to so pe savu o si ni la da raka tin le fajiri ba ba wa da niyan wi pe o fe ki raka safi ati witi pe assalamu ishai tin ba wa fe sun ni won o ki safi ati witi ri ngba ti o se to jeun tan nbe o tin se faji lorun ba gbe o lo jiji to ji won ti pasuba koda won tun pe irun elekeji tal alafo ba nbe fun o ki safi ki witi ri ki raka tin le fajiri to ba wa ri pe alafo to ku nbe okere kira ka tele fajiri fi safi ati ko gbadura ka meji lo kira ka tele fajiri o salama to ba wa ri pe asiko to seku raka kan lo gba o won ni ko se witiri ta na witiri ni o se witiri o si join ejo si ka mo asuba o wa ri pe wa tun se witiri tan o tun baraka meji mi o si tin ni fatia ma wule fi sura si ama ki won wa si ka mo ki o ma be legbe ka kokko yan nafila adanu ni o adanu atanu danu ni o e wa jo kasuba tan o wa bo seyin o wa ki rakatin li fajiri ti e olohun oba re o gba awon alaye po lori irun ta ti se agboro kora ba ti se fi aluwa ba se saluwa lelepe opolopo ni nde benu omo muslimi ti o weja na bari be be yan ba se nbe ti o weja na ba gbogbo orun to ba ki olohun o ni gba Allah nbe laarin wa ta njo wa wa si ko si ye wa wa si ko si mo janaba we olohun lo mo ye won ni aarin wa ko to di pa ko ni bi number 1 and number 2 a ko ra ma se we janaba awon odo la n wi o a ko ra ma se we janaba a ko ra ma se se taya mummy ba ti wa san irun fe ni ti o ti ku a ko ra bi an ti se san ba wa na o ti san ti wa ta fi ni gbe gbese irun dele a kora bi won si ba si san ti wa a wa kora wa bi won ti kirun awon odo la n wi o bi won ti ki gan
bẹ́ẹ̀ yà se kúrukú tí fi ní ládàá rukú bẹ́ẹ̀ yà se sẹsẹ mẹ́ta lọ́lùmọ́ra mẹ́ta tí fi ní ládàá rẹ̀ bẹ́ẹ̀ yà se forí kanlẹ̀ àkọ́kọ́ tí fi ní ládàá rẹ̀ bẹ́ẹ̀ yà se dìde lórí dìde tàkọ́kọ́ ó yàtọ̀ fún ìdìde tẹ̀kejì a se àlàyé rẹ̀ ní gẹ́lẹ́ báńdé muhammad tí sọlọ́lọ́ àlehi wa sẹ́lẹ̀ tó bá bá gbọ́ gbogbo wá sí yányán tá a bá pàdánù tọ́lọ́hún ó béèrè ọlọ́mọjà sórí ibú o ọlọ́mọjà sórí ibú. Ami. So lórígùn yìí n tó já máa ṣàlàyé yìí ni wípé àdúrà láàfin òní ṣe nítorí pé ọ̀rọ̀ tí à ń bá bọ̀ wá kìí ṣe ọ̀rọ̀ bá a ti mọ̀ yìí ọ̀rọ̀ gbogbo ibi tí mùsùlùmí wà lágbàáyé ni iná ló já àìtó nǹkan níjọ jimoh jẹ sán ló já rìpíìtì wá sí ìjẹ sán ká tó máa wá tún lọ lánàá abẹ́ẹ̀ ìpa rìpíìtì kankan kó tó wá tún di pa tún wá bẹ̀rẹ̀ sí mọ́ kọjá lọ. Àdúrà láàfò ní ṣe kí nìdí àdúrà wa gbogbo àwọn wá síta ń gbọ́ yìí àgbákò ni o kí làgbákò ti ń bẹ ń bẹ́ẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó ní iṣẹ́ tó lè gbé wàlìjánà àfi ká bẹ ọlọ́run àfi ká bẹ ọlọ́run àfi ká bẹ sámúkútọ ọlọ́run sàánú wa ni o ọlọ́run náà sì wí bẹ́ẹ̀ wípé ẹnikẹ́ni nínú mọ́mìnì kò sẹ́ni tó ní iṣẹ́ tó lè tó pé iṣẹ́ rẹ̀ ló gbé wàlìjánà ó wà nínú alukur'an iṣẹ́ wo làwọn àfi kún iṣẹ́ mọ́mìnì tí mọ́mìnì ó fi wàlìjánà ẹ máa gbọ́ nígbà tá a bá ń ṣàlàyé pé kò sí ẹni tó níṣẹ́ tí ó lè gbé wàjú náà nígbà tá a níbi muhammad sọ ó ní la yadkhulu aljannata ahadun illa bi rahmatillah ó lẹ́ni kẹ́ni kò lè wọ àlìjánà kò ní wọ àlìjánà àfi pẹ̀lú àánú ọlọ́run àwọn sàábé wọ́n sì ní àyà wọ́n ní wà á ń ta ya rasulallah wà á ń ta ya rasulallah ìwọ ń kọ́ ilé òjíṣẹ́ ọlọ́run anabi ni wa ana hata ana títí kan mi kò ṣeé ṣe fún mi kan wà jẹ́nà àfi kí n ṣe kò ń gẹ àánú ọlọ́run ọ̀rọ̀ ọ̀hún ni ọlọ́run ọ̀pọ̀ àmọ́ gbogbo ẹni tí yóò bá wọ iná yányán pátápátá iṣẹ́ rẹ̀ ni yóò gbé wọná kálukú ni ó sì ṣe iná rẹ̀ àmọ́ gbogbo ẹni tí yóò wọ àlìjánà kò ṣeé ṣe àfikọ́lọ́hún sànú èèyàn àfikọ́lọ́hún sànú èèyàn àmọ́ gbogbo ẹni tí yóò bá wọ iná iṣẹ́ rẹ̀ ni yóò gbé wọná èyí tí mo wí ní òde ṣàwùsù kùtù nípa àmọ́ ṣàdúà ọmọ lẹ́yìn àwùzọ́bìláhi mínà ṣẹ́tọ́nì rọ̀jìm kálí mọ̀ wí mo kàn fẹ́ yín àárín ni àmọ́ iṣẹ́ tọ́lọ́wọ́ fi kún ọlọ́run ó jìbèrú àwọn iṣẹ́ kan tí ìṣe ọmọ èèyàn ló ṣe é tí ìṣe àlìjànú ló ṣe é iṣẹ́ ìnà ọlọ́run wàá dì sínú ẹrù gbogbo ẹni ó bá yọnu sí èèyàn kó ṣe é àlìjànú kọ́ iṣẹ́ òun àwọn ẹ̀dá míì ló sì ṣe é àwọn ẹ̀dá náà wọn ò ní jèrè iṣẹ́ wọn láyé wọn ò ní jẹ́ lọ́rùn bọ́lọ̀ ti dá àwọn nu wọ́n sì gbà bẹ́ẹ̀ àwọn àwo ni àwọn mọ̀láyíká àwọn àjọ àwo nu àmọ̀láyíká àwọn àwo ní ìsẹ́nu wọn ìjọ owó ni àṣọ yìí nísìnyí o èyí tí mo fẹ́ ṣàlàyé ni wípé kẹ́nikẹ́ni ó sáà mọ̀ wípé láti wà àlìjánà àánú ọlọ́run ni kì í ṣe iṣẹ́ ẹni láàyè tí ọlọ́run bá ń sọ báyìí pé àwùzọ́bìláhi mínà ṣẹ́tọ́nì rọ̀jìm bísmìláhi rahmani rahim ọmọ lẹ́yìn sọ́rí àdúrà láṣẹ lónìí dẹ̀ mọ̀kẹ́mọ̀kẹ́ ni. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لكل نفس ما
بما كسبت رهينة كل نفس بما كسبت رهينة كل نفس بما كسبت رهينة ogbeno ba ma won yi pada ka jo wi kullu nafsin bima kasabat rahinatun kullu nafsin bima kasabat rahina olorun ni gbogbo emi gbogbo emi omo eyan ati alijanu gbogbo emi kookan ise re to ba pede na ni o fi dogo o na ni yo fi dogo ti o fi koja abi ti o fi ni rona lo kullu nafsin bima kasabat rahinatun ama wo kullu nafsin bima kasabat rahina isatikalukubase ini o fi dogo olorun ni sugbon ti mumi ni oni ri be isise won kullu nafsin bima kasabat rahina tun illa ashabal yamini kullu nafsin bima kasabat rahina tun illa ashabal yamini illa ashabal yamini olorun la fi awon adu apo tun nikan afa awon adu apo tun awon ma le dana ni je be afa won nikan ni ki sise won ni won fi dogo kun to wa aljanna anu emi olorun ni won fi dogo anu emi olorun e dogo ama gbogbo eni ti o sori ibu yaya ise re ni o fi dogo kullu nafsin bima kasabat rahinatun illa ashabal yamini kullu nafsin bima kasabat rahinatun illa ashabal yamin afi awon ma aljanna nikan awon adu apo otun nikan ki sise won ni ise won ti won ba se ba ba gbe dori osun won anu emi olorun to du se won lo ni o fi pade onu mi kullu nafsin bima kasabat rahinatun enikan to ba ifi okan ba le ashabal yamini kullu nafsin bima kasabat rahinatun illa ashabal yamin enikan to ba ifokan balẹ sise re re o segbe laye o segbe lorun fura olohun oba gan ko fokan balẹ si ra re olohun ofokan balẹ si re gan ko mo yi ti o se bo ba mo yi ti o se ni ati keferi se ko meni ti o se keferi ni o ti meni ti o se keferi o si ti mamu mi ni o wa ko aljanna fun mumini ta o si tun ko ina re bi pe nje mumini lo to sugbon o mo nti o se ko ma wa gbe mi de ki sese ma wa se pale mo ki sese ma se pale mo de kullu nafsin subhanallah wa la hamdu lillah astaghfirullah la ilaha illa سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله kini yoo sise ma ni ọmọ yẹn. astaghfirullah la ilaha
illa Allah. Subhanallah walhamdulillah. Astaghfirullah. Ilaha illa Allah. Subhanallah walhamdulillah. Astaghfirullah. La ilaha illa Allah. سبحان الله والحمد لله أستغفر الله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله إله إلا الله حان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله وني أجوكو أستغفر الله Wala le kwa la fiara ale kun o kun ara ale kun fayabale ale kun anu olohun ale kun afori ni olohun ale kun yonu olohun ale kun emi gigun ale kun alaafia ale kun tosona re olohun mo se fun baba wa khalifa wala amin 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 الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم أم بابا خليفة أم بابا خليفة بابا واني أريكم ويبي الدعاء لا في نسي الدعاء لا في نسي Adua na ese adua na adua na awon so idi ta fi se aso idi ta fi adua na wi pe adua gaga gbogbo nti olorun ba wa nwi yi gbogbo nti la nwi yi ah nta a le afo idi e ipa wa o ka oyin eru ti olorun ba di le wa ni ori ipa wa o ka afi ka be afi be nibe la tun wa salaye wi pe enikeni oni wa li janna aya fi ko pade anu olohun aya fi ko pade anu olohun awon wan so aya to olohun ba fi wi be ama gbogbo en ti o ba wo na ise re to se ina ogbe wo ameni to wa li janna ise re mo ko o anu olohun ni afi ko pade anu olohun awon si alaye yi wi pe nigbati enikeni o gbodo fi okan bale wipe lagba ti won ti bi mi daada ni nse won ba ti yan je won o se kini ori be fun owo si ba re be o esin re o si diku o mama gbodo fo kan bale bo ba fo kan bale agba ko mi ni nigba ti olorun ba gangan o fo kan bale si ara re en wa salaye idi ti o fo kan bale fun sira re idi ni wipe ẹnikẹni ninu wa ngba to da wa ko to da wa o ti kọ ile na kaluku wa o si koruko ẹnikọkan sẹnu ọna yara rẹ ninu na rẹ o si kọ alijanna ẹnikẹni o si fi orukọ rẹ si ẹnu ọna rẹ nbi geeti ẹ orukọ rẹ wa nbẹ ọjẹ musulumi ni o ọjẹ keferi ni o o ti kọ kini wọnyi kalẹ bi ẹni ti o ma bọ́rọ̀ ó ti rí tó bá ṣe bí ẹni tí tó ma bọ́rọ̀ ó ti rí ni ńgbà ó ti mọ ẹ̀yàn tí ó wà àlìjáná nìkan ni ó kọ́ fún ẹni tí ó wọ̀ bẹ̀ yóò sì kọ́ iná fún àwọn tí ó wọ̀ bẹ̀ kò wá ṣe bẹ́ẹ̀ ó ní eléyìí tá a pè lórí ibú yìí àyè mọ̀ ó tún lè ṣe nǹkan kan tí ó yọ àwọ̀ ọlọ́run nínú tá a fi wá wípé tọ̀ ó dà ṣe lórí ibú mọ́ èyí tá a sì pè lórí rẹ̀ o le se nkankan njọ ka tí o mú ká daṣẹ rẹ lu láyà ẹjẹ a sì palẹ mọ méjèèjì fún nbí o bá jásí fún sọlọ ń jẹrìí ara rẹ nu ìbéèrè mi nu so jẹrìí ara rẹ nu pé ìtì wọn ò sì ní débi táwọn ò fi wá fọkàn balẹ̀ rìnfìrìnfìn wípé bọ́rọ̀ tìrì ni.
to awon so aya to so fun wa wi pe enikan ni o ni wa janna fi ko se pe yanu e o pade anu olorun lowo ile awon khalifa de nigba ta ti sawu ta won pe kullu nafsin bima kasabat rahinatun illa ashabal yamin kullu nafsin bima kasabat rahinatun illa ashabal yamin kullu nafsin bima kasabat rahinatun illa ashab al-yamin Allah ni gbogbo enikeni Allah ni gbogbo enikeni gbogbo emi kankan gbogbo emi kankan ise ti won ba se ni won fi dogo ise ti won ba se won e dogo ti won o fi ma lo aye won ti won ma bi lo aye won suba won ashab al-yamin ti won ori be ori be iwon ba se re ti won ba wa gbede anu emi olorun la fi ku kullu nafsin bima kasabat rahinatun illa ashab al-yamin kullu nafsin bima kasabat rahinatun illa ashab al-yamin Olorun la fa awon ijo apa otun nikan soso awon nikan ni ki se pese won ni won fi dogo amo gbogbo eni ti o wona yan ise re ni o mu won wona kullu nafsin bima kasabat rahinatun illa ashab al-yamin kaluko ma fokan bale kullu nafsin bima kasabat rahinatun illa ashab al-yamin Allah la fa won ijo apo otun nikan awon nikan ni won wa aljanna pelu anu mi Allah ni fi jannatin yatasa aluna anil mujrimin fi jannatin yatasa aluna anil mujrimin fi jannatin yatasaaluna anil mujrimin jaba wa aljannata kaluku wo ma wa se ba ri won ma rin won ma yan ntori baba ti debe ni gbogbo wakati kankan adorin aso ni lekana adorin aso ni won fi wo wa adorin aso won e wo wa awo gbogbo e lekana ni a ma ri baba ti tun lo wakati kan tan Olorun bo tun bo eleyi nlara wa yo tun wo wa ni adorin mi be ni koni ti bo ko to wo mi fun wa fi jannatin yatasaaluna ni dede ba ti anil mujrimina fi jannatin yatasaaluna anil mujrimin wakati kan ba ti pe adorin mi ani we nibe a si mama a mama a ma jeun nibe ni a ma je nibe ni ani yagbe ani yagbe a ma mo ni a ma mu ni anito anito a si ni sun anito be ni anito gbe anito gbe popo nje ta popo nta ba wa je yan adie la je ni adie la je ni malu la je ni malu la je oko kan wo ni ku oko ko wo ni a si ma je won a ma je won ba ba ti nje won ta eniko kan yo duo ti odidi malu pele pele ni o fi je yo je malu be egun be egun be eran be okankan won rojura won lo fi jannat
yatasaaluna irekebe ani lojimi ba ti ma dege ta ma fi irekesi mbembe yatasaaluna ani mojimi irekesi be ba ma tin kan ta ma tin je yo ma yoro ma wale nuni fi jannatin ibalala sa aluna olorun jawa ya ni mojirini na aljanna fi jannatin yatasa aluna ani mojirini ngbọrọ ba wa ri be a ma wa bira wa nipa awon ore wa ta ti pade laye ri ti won je poki yata sa aluna won ma wa bira won ani limujiri mina nipa awon elese won ni ilabaja nko tamado nko baba ti wiro e ta ti ro be won si fi bi to wa han wa a ma wa bi won lere pe ma salakakum fi saqa ma salakakum fi saqara ma salakakum fi saqar kilomu yin wonu na saqara e ma sabako ekwe ma ese bo lese wonu na sakara bo lese wode qalu lam nakum min al musallina wa lam nakun nut'imu al miskin qalu lam nakum min al musallina olohun ma da ba wi lam nakun nut'imu al miskin wa kunna nakhudu ma al khaidina wa kunna nakhudu ما الاخا حتى اتانا اليقين حتى اتانا اليقين فما تنفعهم شفاعة الشافعين فما تنفعهم شفاعة الشافعين فَمَا تَنْفَعُهُمْ شَفَاعَةُ الشَّافِعِينَ الله ني يبا بوبو سيپسيپه كوني وولو فاون تان وي كوني وولو فاون اسي يبا نبي وا محمد يبا نبي وا محمد كوني وولو فون كوني وولو فون كوني سانفاني كوني سانفاني فون توتو nibe lọlọrun ba tin wa nso ni wa tin so fa nabi pe famalahum an tadhkirati mu'ridin famalahum an tadhkirati mu'ridin famalahum an tadhkirati mu'ridin Allah ni ya nabi Allah ni ya nabi bomba lo tomba tanke feri ba wa ri e tanke feri ba ri e o si ma wo o si ma wo wa ma wo ani li yamini borin sotun won wo won wo e wa ani shimali borin zosi wa ma wo izina olo ni won si raju kankan mo e won e se ti raju kankan kin na raju kankan mo fun kankan bi oju opo lo ti ma to te e se ti won raju kankan kankan mo an bo wa so film yi njo mi e ja gbo lon to bi allahu akbar فما تنفعهم شفاعة الشافعين فما أتوا الشافعين مرغوي أتري ويكو ale wo alija ko laarin ilu oro le wo khalwa ko ri obirin mabe nle yo se sina ko ri awon omuti mabe nle yo omuti olohun wa saanu re titi tetemi lo se to yi olohun wa ro gogo awon eran ko fun erin o wa njo to ba wo pe mo ti feel only erin o si wa yo si gun erin erin o wa ma fi se faji pe mo fe ko se daraya njo te fa o wa njo kini won o wa eh o na fi wa wo pe ah ah alhamdulillah
bi abade yi ni johun o si ku lori be en ku de olohun wa ni ka malaika lo le mu wa olohun ni ka malaika lo le mu wa ebi emi re wa kini n fi ola ya bale si pipade mi olohun kini n fi ola ya bale si pipade mi olohun o si rojo o rojo bye bye mose gbogbo nton ni a ma se olohun ni malaika e malaika e yo oju re kan e oju re ke oju re otun won yo gbogbo se re to lo nse yanyan pe wa sori scale won wa gbe sori scale kan olohun ni e oju kan lo so e gbe sori scale keji oju lo tewon la ilaha illallah eyin oju kan soso lo tewon gbogbo se re yoku eyin oju kan gbe soke olohun wa ni gbogbo esin to olosin mi ni owo ti dupe eyin oju kan se kin oju keji ko le ba mo bo ti mo ah oni toto re ibare oni toto re ibare o toto re ibare allah won mo tele ni mo ti mo ko ti mo won mo tele ni mo ti mo ko joko je o kullu nafsin bima kasabat rahinatum illa ashab al yamin kullu nafsin bima kasabat rahinatum awon je sise illa ashab al yamin awon ti won sise lolorun nise won o te won bi a ba yo to won joju keji ta wa gbe rakaye sori osun won won tun wa ogbon won gbe sori osun won won gbe orisi won gbe tisi atore tin benbe won papa won gbese si eh so gbogbo wa yanyan lai ti e si aburu kan ma laye dupa an si se an fin dupe fọlọrun lo a le dupe di da pe olorun ba da wa tan allah bin le ba wa da o pe wi pe o se wa debi ti o wa seku se kan ta fi se fari pe oluwa mi ti gbogbo dere o e wa gbe yin na sori osun e wo e wo so afi kalu ko ma won ara re ara re ka si wa be ebe ta wa be ni role yi ni wa baba wa khalifa asiya salatu a mo jasu ba wa ni o asiya salatu meta meta akoko fa nabi wa muhammad o ya allahumma salli allahumma salli ala sayyidina muhammadin wa ala alihi wa ashabihi wa sallim اللهم صل على سيدنا محمد وعلى اله واصحابه وسلم سبحان الله وبحمده سبحان الله العظيم اسيا يومكلا مكلا بلدي دوري كودو سواجو الله باوا سبحان الله وبحمده سبحان الله العظيم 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 استغفر الله انه كان غفارا اعترف لي نيبا مكلا بكنا اوا ديريكودو ني فيفي الله با يوكو اجي نكانكان او توتو ري باره استغفر الله انه كان غفارا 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 استغفر الله انه كان غفارا
استغفر الله انه كان غفارا استغفر الله انه كان غفارا استغفر الله انه كان غفارا استغفر الله انه كان غفارا استغفر الله انه كان غفارا او لا اله الا انت سبحانك اني كنت من الظالمين بلو تربا مكلا لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين اتو اي بولون وي ايو تلم ان كنا ظالمين ان كنا ظالمين سبحان ربنا سبحان ربنا ان كنا ظالمين ان كنا ظالمين مو كلا لا كبو ان بلو تربا اويا سبحان ربنا ان كنا ظالمين سبحان ربنا إنا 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 كنا ظالمين يا ويلنا إنا كنا طاغين عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون أوعك ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لا مكلا كتوكي ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين قتوى ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين قسوك الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر تو إستا سي كتوى دبو بيلا دي ase bismillah mokanla atawon tin fe wa pata pata olohun o jijise wa olohun majo ye jijise wa olohun majo ye nibi jijise anabi muhammad ni o ba fi si nibi jijise anabi muhammad ni o fi si jijise baba wa o fi jijise baba wa laje agba ni o fi jijise wa si jijise baba le aje agba ni o fi jijise olohun majo ye o olohun majo ye nibi ti oba to baba si ni jo al qiyama nibe ni oja wa nibe ni oja
ibi to ba to afa agba si ni jo al qiyama nibe ni oja wa olorun ma ja sori ibu o olorun ma ja sunkun aye olorun ma ja sunkun aye eku ta ba ma sun iberu olorun ni ojo ma mu wa sunkun al baraka wal qur'an al azim olorun da kun jaye wa o da o don wa o da o ataye atorun olorun ma je ka ko bo fun wa ma jo ko kun bo ma se wa leni ti o ma fi wa sinu awon ashabu li arafi ma fi wa sinu awon ashabu ma fa awon omo wa sibe awon omo omo wa olorun ma fi won sibe awon obi wa olorun ma fi won sibe awon omo ba omo wa dijo al qiyama olorun ma fi won sibe bele wi bo wa fi wa sina bele wi bo fi wa sina olorun ma se wa lo ma na ma se wa lo ma la arafi omo al janna fi dosi tara ni o se wa al baraka wal qur'an al azim sara ti mo la fi bismillah mokanla kuro olorun mokanla se yen awon eni ta ti bo tan won ti da la pin fun kolorun wa wola ti won olorun ja wa no lo pe olorun ja lo pe ja lo ni gigun ja lo ni didun ja lo ni pipo olorun ja lo ni pipe olorun wa ja ti bo tan wo da o olorun ma ja se lasan awon ta pin isa ni fun baba wa Sheikh Musa to bi baba wa Alhaji Agba ati baba to bi baba wa Alhaji Agba gangan Sheikh Habibullah ati baba wa Sheikh Tajil Adab ati baba wa Alhaji Agba awon mererin yi kulu wallahu ta se mokanla mokanla olon ba pin fun won olon ba pin fun won sara wa nu agba fun wa amma ari asigba amma awa gangan ri wipe awon to yonu sinu tatibo tan won si da olorun wa wo la awon mererin yi olorun ma ja sokun jo alikiyama o olorun ja tibo tan ja se ko nge anu re o ja se ko nge yonu re o ja se ko nge aforijin re o ola gbogbo awon eni re olorun ma je se wa o ye o olorun ma je se awon omo wa o ye o ma je se awon obi wa o ye o ma je se awon afa wa o ye o ma je ki ese awon omo omo wa o ye awon omo ba mo wa dijo al qiyama eni re ni o ma se won o olorun ma fi won bu wa o ola la haula wala quwwata illa billahi al aliyyi al azim al fatiha bismillah أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم gbogbo àwọn àjàmọ́ ẹ̀jẹ̀ àjọ wíbẹ̀ àhùnbí láìmínà ṣẹ́ńpọ̀ ní ọ̀rọ̀jì bísmìlá ìrọ̀hàmà ní ìrọ̀hì. man amila salihan fali nafsi wa man asaa fa alayha وما ربك بظلام للعبيد من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد أعد القراءة يا من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد إسرائيل iwari iwari ọkọrẹ irin ru ọlọrun fi rọ wa lọrọ o rọ wa lọrọ rẹ ọlọrun wa fi rọ wa lọrọ o ọlọrun fi rọ wa lọrọ ọlọrun ya nabi wa muhammad isẹ ẹbu
ọlọ́ndàkùn afàfù rẹbẹ ọ àfi àforíjìn rẹbẹ ọ ọlọ́run má jẹun máa ṣe é ṣe fún wa ọlọ́run má jẹun máa ṣe é ṣe fún wa ká má bàa gbẹ sábú ni muhammad insha allah alfa. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. تو بقوا جماعة مسلمين آياتي أنتم لو aya tan tulowo o na ni aya kan soso na ni aya kan soso hamalatuhu ummuhu anan ala wahan latara ojuse omo latara ojuse omo si awon obi re sawon obi e ibe lati wa koja lo wipe gbogbo dáadáa téèyàn bá wù kó ṣe láyé gbogbo dáadáa téèyàn wù kó ṣe láyé tí ò bá ti rí ọ̀nà àwọn òbí rẹ̀ méjèèjì ó dá káwí báyìí tí ò bá ti rí ọ̀nà màmá rẹ̀ màmá tí ò bá rí ọ̀nà màmá rẹ̀ tí ò rí ọ̀nà màmá tó bí ọlọ́run ọkọ̀ yóò yìí tún kọ iṣẹ́ náà ọlọ́run ọkọ̀ yóò tún kọ iṣẹ́ rẹ̀ alùkọ́wà ni ọlọ́run ni níbẹ̀ láti wá sọ wípé bí ọmọ wá táàrin ọmọ àti ọlọ́run tó bá dá èyí ni wípé ó pe ìwọ̀ ọlọ́run àárín rẹ̀ àti màmá rẹ̀ náà sì tún dá àárín rẹ̀ àti màmá rẹ̀ náà ìyẹn ni pé ó sì dáadáa sí màmá rẹ̀ ṣùgbọ́n àárín rẹ̀ àti bàbá ó wá mẹ́ẹ̀ kò dáa bàbá ò yọnu sí i irú ọmọ bẹ́ẹ̀ ó sì wá ṣiṣẹ́ re ó ṣiṣẹ́ re àárín rẹ̀ àtọlọ́run kò ṣe dáadáa àárín rẹ̀ àti màmá kò ṣe dáadáa àárín rẹ̀ àti bàbá ìlókù òun làwọn sọ wípé irú ọmọ ni kò ní iná kò sì ní wà lìjẹ́ náà kò ní wà náà kò sì ní wà lìjẹ́ náà káwa ni wípé àwọn àṣẹ àlọ́ káwa ni wípé ibo ni ó wà wọ̀ èyí ń lójú gbogbo àwọn tó jẹ́ a máa ṣe àlàyé ashabul araf àti wárí eléyìí yanjú àwọn afẹ́ ṣe àlàyé àwọn àwọn oníhùtún máa wá bẹ pẹ̀lú rẹ̀ ní araf láàrin àwa mùsùlùmí àwọn mùsùlùmí wo ni wọ́n tún ṣiṣẹ́ re tí wọ́n rìnrìn re tí wọ́n wà re táàrin wọn àtọlọ́run ó sì dá tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ táwọn náà ó sì ní wọ àlìjẹ́ náà tí wọn ò sì ní wọ iná àwọn àwọn olótókù eléyìí láwa ṣe àlàyé lémi aláyé wọn wọn lẹyìn wọn wá sí ọgbùfà lẹmu wọn wọn bí ó lọhọ àyọsẹlẹ pàǹdé mọkẹmọkẹ kò sígbà tá a tún ní rìpíìtì nínú yìí tá a ti ń bá bọ kó tó di wípé àmọjọ ìyókù nso wọn náà zá àná ọlọrun ni wọn náà zá àná máa fi sọdọ rẹ mi rí ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار بمبلانشي ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار أبا إمام عصام الإسلام ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم
صحتهم الأنهار. إذا كنت جماعة الله نرى النبي ومحمد الله نرى النبي ومحمد كتو ديوكي أواما نوما ونا كتو ديوكي أواما نوما ونا ọmọ àwàlìjánná ọlọ́run níṣẹ́ tún kú táwọn ọlọ́run ọba yóò padà tún ṣe wà ṣáàyà bá fi ṣùdúrí mi ní wíyé tọ́jìrí mi tàhátì mọ́ ànáhàrù tọ́jìrí mi تحتهم الأنهار. إذا كنت فنبي ومحمد بوا. أبي النبي ومحمد بجماعة. بقولي أبا ما وين يبادا. بقولي أبا ما وين يبادا. أبا جوا بعير كأكل يوم ونزعنا ما في صدورهم من ولهم تجري من تحتهم الأنهار تجري من تحتهم الأنهار. Iṣẹ́ táwọn ọlọ́run ọba yín máa ṣe kó tó di pé máa wà lè jánà. Ó náà ni wípé gbogbo kínníkínní ọkàn yín gbogbo lágbájá ń bú mi tẹ́ di sọ́kàn mi láburú síra yín kí lágbájá dáa ju tèmi lọ. Òwúrọ̀ ti ṣe jẹ́ bẹ́ẹ̀ ó yẹ lámàá ijù mi lọ. Lágbájá máa ń pọ̀ mi máa ń pa tàmàdò lójú èmi lọ. Gbogbo àwọn àdìsọ́kàn ọbú tẹ àdìsọ́kàn tẹ fi kú kẹ́ẹ̀tọ́ wọn àlìjáná ọlọ́run la máa yọ yẹn. Wọ́n ń ṣá ní máa fi ṣùdúrí mi ní gbólé tọ́jìrí mi tàhátì mọ́ ànáhàrù tọ́jìrí mi. تحتهم الأنهار. عفوك يا ميايا. عفوك يا ميايا. عفوما. عفوما. أتوا عفو أوانيما. أتوا أوانيما. كيتوا لجنة. كيتوا لجنة. Afọ àwọn yín mọ́. Afọ àwọn yín mọ́. Àtúnwá afọ inú yín mọ́. Afọ inú yín mọ́. Bàbá yọ gbogbo kínníkínní tí ń bẹ lọ́kàn yín tán. Kẹ́ẹ̀tọ́ wà lìjánná. Ẹ wà mọ̀mí gẹ̀ẹ́kan. Ẹ mọ̀mí gẹ̀ẹ́kan. Gẹ̀ẹ́kan náà ni. Kìí ṣe wípé gẹ̀ẹ́ méjì. Kìí ṣe gẹ̀ẹ́ méjì. Omi gẹ̀ẹ́kan. Omi gẹ̀ẹ́kan. Níbi omi àlùkòsára. Níbi omi àlùkòsára. Omi náà bẹ bá ti mú tán. Òǹgbẹ́ǹgbẹ́ mi ni àbẹ́bí ń pa mí ó dèwọ̀ fún oyin títí ayé láyé. Wọ́n ń ṣá ní máa fi ṣùdúrí mi ní wọlé. تجري من تحتهم الأنهار تجري من تحتهم الأنهار ونزعنا ما في صدورهم تجري من تحتهم الأنهار وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. Bàbá ti wá wọ àlìjánná. Bàbá ti wọ àlìjánná. Bí kálukú bá ti wọ bẹ̀. Bí kálukú bá ti wọ bẹ̀. Gbogbo àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ ti ń bẹ̀ ń bẹ̀. Gbogbo àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ máa wọlé. À ń tí ìrètí rẹ ti pẹ́. À ń tí ìrètí rẹ ti pẹ́. Máa wọlé. Máa wọlé. Àwọn màláyíká. Àwọn màláyíká. Wọ́n máa wá sálámà wípé ẹ máa wọlé ẹ máa rọra. Gbogbo wọ̀nyí ti yín nù. Ẹ̀kọ́ àjàbọ̀ nínú ewu. Lásìkò náà. Bàbá Jòkó a máa wá dúpẹ́. Wàhálà alhamdulilayi lẹ́bí àdánà lẹ́hàdà.
وما كنا لنهتدي لولا أن هدانا الله. أوا دوبا lakọdija ati rusulu rọbi náà bẹrẹ hapi kọlọwọ gbọdọ má jásí bó ti jásí yìí ọgbọdọ mẹrin bẹẹ àwa ń lọ wáàsí àwọn òjíṣẹ ọlọrun bá ń ṣe wáàsí fún wa a máa wá ka gbogbo àwọn tá a gbọ wáàsí wọn lágbájá ṣe wáàsí agbọ tàmàdó ṣe wáàsí alọbẹ a máa wá ka a máa ka a máa ka títí dípò wípé a ka ẹlòmíì ọlọpàá ẹni tó ka ni wo wíwò tá a bá wò ó sàlẹ̀sàlẹ̀ já ànámà ní òtún wà láàyè a sì tún àtìkà títí a ka ẹlòmíì ọlọ́run pé wo ńgbà tá a bá rí a wà á rí kó tún dáa fún ojú tàwa tí tá a gbọ́ wàásí rẹ̀ lọ. wọ́kọ́ lakọ́díjà àti. lakọ́díjà àti rusulu rọ́bì náà bí láàpì. a ṣe fàárí. lakọ́díjà àti rusulu rọ́bì náà bí láàpì. àwọn òjíṣẹ́ ọlọ́run ọba wọ́n ṣe wáàsí fún wa. wọ́n ṣe wáàsí fún wa. wọ́n sọ bọ́rọ̀ ti rí. sọ bọ́rọ̀ ti rí. a gbọ́ àgbà. a gbọ́ àgbà. a sì lo. a lo adele. lójọ́rọ̀ orí báyìí. iná lọ́jọ́rọ̀ rọrùn lẹ́ni. àlùkáwà ní tọ́lọ́run ọba ti wá bá wa ṣe tẹ́lẹ̀ wípé là ń ṣẹ̀kẹ́rù tó ń láàzí dánàkú. bẹ́ẹ̀ bá ìdúpẹ́ òwò sì sàlékún oore fún yín. àlùkáwà ní wọn ọlọ́run tún wá mú ṣe lọ́jọ́ náà. ọlọ́run tún mú ṣe lọ́jọ́ náà. báwo ni ó ṣe mú ṣe. à ń dá ọpẹ́ nìtán. àlìjánnà kan ṣoṣo la wà tẹ́lẹ̀. a máa wá wo bàbùsù àwọn àlìjánnà. àwọn àlìjánnà. àwọn àlìjánnà. àwọn àlìjánnà mi. nírú yìí tá a wà a tún máa wá irú rẹ̀ mí. irú rẹ̀ mí. irú rẹ̀ mí. dípò wípé ìyí tí a nínú rẹ̀ tá n torí rẹ̀ dúpẹ́ tẹ́lẹ̀ bó ti dáa tó a tún máa wá wò pé ó kéde yìí ní ọba sì jẹ́ tèmi yìí ní ọba sì jẹ́ tèmi gẹ́gẹ́ bá a ti máa fi lé jílé láyé tá a máa fi ọkọ̀ jí ọkọ̀ bá a bá ra ọkọ̀ ká lẹ́ni tá a bá ń gbé e lọ tá a bá ti tún rí ọkọ̀ míì tó tún dáa ju èyí tá a lò lọ a tún ẹnìkan lọ́wọ́ sì tún ṣe èyí fún. bẹ́ẹ̀ ìwà ni ó gba wàdà lè jẹun náà. allahu akbar. wíwò tá a bá wò a tún wá rí àwọn àlìjánnà míì lọ sọ a. ọlọ́run wàá wípé mo ti sàlùkọ́ wà ní fún yín pé bẹ́ẹ̀ bá dúpẹ́ òun ó sàlékún oore yín. a wàá pè wá tó lẹ́ẹ̀kan náà wípé gbogbo ẹ̀yàn ọmọ àlìjánnà o
àlìjọ́nà tí kálukú ojú rẹ̀ wò ni ẹjogún rẹ̀ yányán ó ti tún di wà lódú tilikumo jannatu oristumoha bima kuntum ta'malun wa nadu tilikumo jannatu oristumoha bima kuntum ta'malun bima kuntum ta'malun nítorí àwọn iṣẹ́ tẹ́ ẹ ṣe kẹ́tọ́ débi àti iṣẹ́ kan tẹ́ ẹ tún ṣe nígbà tẹ́ débi iṣẹ́ wo ó náà ní pẹ́ dúpẹ́ wà lóòrùn àrùn tí likú mo lè jẹ́ tù ẹjọ́gbọ́n ẹ̀ ní ìṣúná àbìmá kọ́ńtàn tààmà lóòrùn ẹjẹ́ mogun wà lóòrùn tilekumo jannatu oristumoha bima kuntum ta'malun. Àlìjánà wo là ń jogún yìí gan? Àlìjánà ti àwọn kẹfìrí tí wọ́n ń bẹ nínú iná àti tàwọn ashabulẹ̀ aráfì tí wọ́n ò rí àlìjánà wọ̀. Gbogbo èèyàn tí ọlọ́run bá wá dá yányán pátápátá àti gbogbo àlìjànú tó dá gbogbo wa yányán ọlọ́run bá kọ́ ilé náà wa kó tó dá wa. Ọlọ́run kọ́ ilé náà kó tó dá wa. Ẹ dákun ẹ̀pọ́ lọ́dún tó bí. Allahu akbar. Ó sì kó àlìjánú wa. Kò sẹ́ni tí ò ní iná tí orúkọ rẹ̀ ń bẹ ní ẹnu ọ̀nà náà wípé iná alágbájá rèé kò sí nínú wa. Kò sì sí ẹni tí ò ní àlìjánà torúkọ rẹ̀ ń bẹ́ńbẹ̀ pé àlìjánà lágbájá rẹ̀ kò sí nínú wa. Ọlọ́run parí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ìlàsà tí mo dá níjọ́ ní wípé ọlọ́run fún ẹ̀rẹ̀ gan kò fẹ́ ẹ̀ máa mọ̀ yìí tí o ṣe. Ó dá àlìjánà kálukú wa dè wá ó sì dá iná kálukú wa dè wá kò sẹ́ni tí ò ní náà tiẹ̀ kò sẹ́ni tí ò ní àlìjánu náà tiẹ̀ ó wá ṣe bí ẹni tí ò mọ̀ yìí tí ó ṣe wọ́n pe ìmọ̀ ṣáàkìrán wa ìmọ̀ kàfúrán. Ìmọ̀ ṣáàkìrán wa ìmọ̀ kàfúrán. Ìmọ̀ ṣáàkìrán wa ìmọ̀ kafura. Iná hadaynahu sabila. Iná hadaynahu sabila. Imma shakira wa imma kafura. Yitoba wa ni wasa. Imma shakira wa imma kafura. Ẹ̀sán ti wà. Ẹ̀sán ti ń bẹ̀. Ẹ̀sán re. Ẹ̀sán re. Tó jẹ́ tiẹ̀. Tó jẹ́ tiẹ̀. Ó ti wà. Ẹ̀sán ti ń bẹ̀. Ẹ̀sán wú. Ẹ̀sán wú. Tó jẹ́ tiẹ̀. Tó jẹ́ tiẹ̀. Ó ti wà. Ẹ̀sán ti ń bẹ̀. Èyí tó bá wá wù rẹ̀ ṣe. Ṣé bẹ́ẹ̀. Ó tún ní fàhà àmà fojú ra wàtà kú wá. Àlhàmà fojú ra wàtà kú wá. Wàlá ṣe wàná ṣe wà máa ṣàwá. Àkọ́kọ́ àlàyé ọjọ́ ajọ́ wí. Wàná ṣe wà máa. Àfa àlìhàmà. Àlìhàmà. Wàná ṣe wà ti bẹ̀. Wàná ṣe wà máa ṣàwá. Fa àlìhàmà. Fa àlìhàmà fojú rọ̀ ha wà tó kú wá. فألهمها فجورها وتقواها. Gbogbo wa lọ́lọ́wọ́ bá fún un ní ìmọ̀ bí wọ́n ti tún nǹkan ṣe gbogbo wa ló sì kọ́ bí wọ́n ti bá nǹkan jẹ́. Ẹni ó bá lọ wò mọ́ bí wọ́n ti bá nǹkan jẹ́ ń tara ẹ̀ ni. Ń tara ẹ̀ ni. Èmi ò mọ nǹkan bàjẹ́ irọ́ ni. Irọ́ ni.
omeya die fo o ma baje wa nafsu wa ma sawaha olohun fa allahama fujuraha wa taqwaha fa allahama fujuraha wa taqwaha annabi wa muhammad o si adua kan jo kan أسأل دعاء اللهم إني أستغفرك لما علمت وما لا أعلم الله الله mo to ra foriji re mo to ra foriji re lori aburu ti mo se yi to se pe mo mo wi pe eleyi o da ti mo si se ati yi ti ma ati yi ti ma asa bi to wa nbe legbere wa ni atakhafu ya rasulullah asa bi ni ah ire ojise olohun o tun ma beru ni o ma beru ni ba ma beru o tun ma daru ba wa nu o ma daru ba wa nu ni anabi ni ma sa yu aminu ni kini nkan ti o fi mi laya bale kini ti o fi mi laya bale ti mi o fi ni ma be kini o fi mi laya bale nbo se wi pe laarin ika meji ninu kan olohun olohun ba ti ma se bo ti wu yo ma yi nkan pada bo ti wu yo si ma to se mi eh kí ni mo mọ̀ tí ó ṣe irú ìdájọ́ ohun ọ̀tọ́ ọlọ́run ó dá lórí mi kí ni mo mọ̀ tí ó fi mi ṣe tí n fi wá fi àyàbalẹ̀ sí ẹwù ànábì muhammad ẹwù ànábì muhammad ànábì ń sọ pé mi mọ tí ọlọ́run ó bó ṣe lórí mi láìláha ilá لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون أشعر توسي تفسير يساوي afára tó ṣe tàbísírì sáré. ó wá ní àlìjánná tí kálukú bá wọ̀ tó bára rẹ̀ ń bẹ̀ irú yìí tó wọ̀ gan-an ẹni tí ìpín tá a bá pín fún tó bá kéré ilẹ̀ ni tá a bá tún fún nírú àlìjánná tó wọ̀ tó jẹ́ 999 tí ń já sí pé ẹgbẹ̀rún wà lìjánná ẹgbẹ̀rún irú yìí tó wà ó di ọwọ́ kan ẹni àbá ẹwọ sẹ́ẹ̀rí ẹ̀yin náà ti rí pé àwọn tí ó wà lìjánná ẹwọ́ bá ṣe pọ̀ tó àṣé bí wọ́n bá wà lìjánná láàrin tó lé lẹ́gbẹ̀rún irú rẹ̀ tẹ́ ẹ jọ ṣe irú iṣẹ́ kan náà tí ọ̀wọ́ ọmọ ni ẹni wọ́n wá ẹni pín tí yìí tó wá kan ò fi kàn ó bẹ́ẹ̀ náà wá ní iná iná tí ọmọ àjánná kọ̀ọ̀kan ò wọ̀ mọ́ o iná ńlá tó wá kún fáwọn ọ̀gá nínú iná àwọn ọ̀gá kan tó ń bẹ nínú iná ká tó máa kún fún wọn ìwọlọ tó nìyí àwọn èèyàn kan ń bẹ tí wọn tó wọ iná iní iná tọ́lọ̀ ní ẹrù tí kìí ṣe tiwọn là á dì fún wọn àwọn àwọn ni àwọn tí ń bá ń ṣe àròyé nígbà tí a máa ń ṣe wá sí lọ́wọ́ tí a máa ń ka kùránì lọ́wọ́ ọ̀ọ́ni àlùkùránì nínú káà nínú ọkọ̀ rẹ ọwọ́ á sí kùránì ilẹ̀ kùránì wọn ẹ àfààní wa ń kéwú lọ ìwọ ń wá ń sọ̀rọ̀ nínú ọkọ̀ àgbákò lọ ń dábọ̀ra rẹ àsìkò tó ọba ti rẹ dì láti gbọ́ má sí gbogbo oyè ìgbà tó ọba sí i tó gbọ́ lọ́wọ́ máa fi ẹrù tí ì ṣe tiẹ yóò máa dì fún ọ àkùráyìn ló wí o ṣùgbọ́n mi bá kí ayé àyún kọ́lọ́ mọ́dé wá dì í tàǹbà ìyẹn sì gbọ́dọ̀ mọ́kè àlọ́ wanodu antilikumu lijannatu edakojamade oristumu abima kotontamamula oristumu abima kotontamamula fọlánù dín kọ́nà hóum
عذاباً شديداً ولا نجزينهم أسوء الذي كانوا يعملون أسوء لا إله إلا الله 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 ti won ta won yo mo ton mo se wa si ton ma soro mi abi ti o si qurani ninu oko won ti won ma wa ba eh wa fala nuziqannahum adhaban shadidan allah fun won to wo yi to le du ninu ya wala najisi yanahum a olo ni wallahi mu fala mi bura in wa san won lesan ese na ti ma san won aswa allazi kanu ya'maluna yi to buru du ese ti won se mi lo to to re olohun to buru du ese ti won se mi lo wa qala alladhina kafaru la tasma'u li hadha alqur'ani wal ghaw fihi wa qala alladhina kafaru la tasma'u li hadha alqur'ani wal ghaw fihi la'allakum takdhibuna لعلكم تغلبون اداكم مسلمي gbogbo ọgbà yòówù tí a bá ń ké kùránì ẹ má wo ẹni tí ń ké bó ti rí kódà kó ṣe pé kò kí ní ń ké nígbà tó ṣe bá kùránì ní ń kéhun ẹ gbàgbé kò kí ti ń bẹ lára rẹ alukurani ti ń wí ni ẹ tẹ́tí sí bíbẹ̀ kọ́ ẹ ṣàgbá kò ní jòkó wo àmọ́jà bá wo jẹ pé tán kàtá ìwélé ló ma ṣe wá sí fún wa tí ó sì ṣe pàrọ̀ kùránì ní ń ké ìtẹ́ rí tẹ́ fi pò sẹ́hun ìjọ kò ní dìyà lọ́dọ̀ ọlọ́nu o ọlọ́run fi pé wá ìdá kùrí à kò wí pé wá ìdá àkìrá mùlẹ́kálìkì kò wí pé ńgbà tí ẹni tí tó da jù láàrin àwọn èèyàn tí máa ń kékọ́ láwọn wá ìdá kùrí à ó lò ní mabuniyu lilmajhul pé gbogbo ń tẹ ń bá bọ̀ nígbà tí wọ́n bá ti ń ké kùránì kò wí pé ńgbà ni ọ̀wọ́ ń bá ń ké kò wí pé ńgbà ni tí ń lò ń bá ń ké ẹnikẹ́ni tó wo lè máa ké bó sọ tá àmì ní ń ké ẹ̀yin lẹ màá lọ́tà mi èmi náà sì lè màá lọ́tà mi àmọ́ nígbà tó ti bẹ̀rẹ̀ sí ké kùránì èmi ọlọ́run ni mo yá ohun rẹ̀ tí mò ń lò ó ẹ gbàgbé ntí bí tí yóò ti ṣe dáadáa ní sàgbákò ń bẹ̀ ni ẹ máa dù wà lówó dùn wà lówó dùn àǹtílì kò mọ ní jannatu orísun mọ́ àbímọ́ kọ́ńtọ́ǹtà àbẹ̀lú. alìjẹ́nà fún wa tán tawọ́ fáàrí tó bá wa kú láyé àwọn àṣẹ tẹ̀lé anamalana àwọn ará tí ìjọ ta ń lọ mọ́ṣáláṣí tẹ́nìkan fi wá ṣe yẹ̀yẹ́ àwọn ará tí ká lágbájá tí máa bú wa bó tiẹ̀ ní tiẹ̀ náà sì rí lónìí o kí ni ipò rẹ̀ gbogbo tó ti ṣẹlẹ̀ láàrin wa àti àwọn èèyàn láyé àwọn arántí àwọn afẹ́ mọ ipò wo ni a máa ní lọ bẹ̀ lónìí. wàládà asábòlì jannati. wàládà asábòlì jannati. asábàlárì. à ń kọ́dí wa jáde náà. kọ́dí wa jáde náà máa wà dáná rọ̀bùnà hàkọ́. a ti tú àyà yìí níjẹ̀jọ́ ṣùgbọ́n torí àwọn tí wọ́n wá láàfin sọ yìí àwọn ọmọ àlìjánà ń gbà wá àlìjánà tá wọ́n wá pe àwọn ọmọ anátò níbi tí wọ́n sì wà ó jìnà sí wọn tẹfẹ́tẹfẹ́.
ṣùgbọ́n agbára ọlọ́run tá n fi ń wo satellite láyé. Bẹ́ẹ̀ ni ọlọ́run. Allah. Wọ́n máa wò wọ́n tòsí tòsí ara wọn. Wọ́n máa wò wọ́n tòsí ara wọn. Ẹyọ ọmọ iná. Àwọn ti rálùká wà nítorí ọgbà wọn bá wa ṣe ò sẹ́yìn náà rí ti yín àwọn náà kò àwọn ti rí. Nígbà náà ni alágogo kan yóò wá lu gogo ogo agogo hàn tí ó rò kogo kogo làdáni lọ́lọ́run bá pè ní fa àdánà mọ́ àdìmọ́. Fa àdánà mọ́ àdìmọ́ bẹ́ẹ̀nà hàn. Olùkọ́ni kọ́ wa pépè. Àlà àná tó wọ ìhàlà ọ̀zọ́ ni mí. Ọlọ́mọdé tí wọ́n rí. Àlà àná tó lọ ìhàlà ọ̀zọ́ ni mí. Ìpèpè tí wọ́n wá pè ní wípé ibi dandan ọlọ́run àìní dá fún àìní yẹ ni àìní ṣeéṣe fún máa ti gbére kó máa jẹ́ tàwọn àṣẹbọ. Kó máa jẹ́ tàwọn àṣẹbọ. Kó máa jẹ́ tàwọn alábòsí. Kó máa jẹ́ tàwọn alábòsí. Lọ́wọ́ wọn kó wá bẹ̀yìn láwọn máa hijabọ̀. Wọ́n bẹ̀yìn láwọn máa hijabọ̀. Wàhálà àárọ̀ fi ìrìjà lọ́hùn-ún yà àrífò náà. Kò lọ́nbi sí ìgbà hàn. Ọlọ́run ní bèbè kan wà ń bẹ láàrin wọn. Ọlọ́run ní bèbè kan bẹ láàrin wọn. Èyí tá a kọ. Èyí tá a kọ. Tó dàbí òkè. Tó dàbí òkè. Tó wá ga. Tó ga. Tójú ẹni tí ń bẹ ní òkè lókè ni yóò máa tó àwọn tí ń bẹ nínú iná yóò sì máa tó tó àwọn tí ń bẹ lálẹ́ ìjà nínú. Yóò máa tó. Yóò máa tó. Àwọn àkọ́ máa wá bẹ lórí òkè yẹn. Àwọn àkọ́ máa bẹ lórí òkè yẹn. Ọlọ́run ní ìrìjà lónìí àwọn èèyàn tiàn. Àwọn tí ń bẹ lókè lókè ni àwọn tó pọ̀jọ́ máa lè jẹ́nà lọ. A máa wò ní tó àwọn ọmọ náà. Wọ́n ò ní tó máa ná. Àwọn yìí kí ni iṣẹ́ tí wọ́n máa wá ṣe. Kí ni iṣẹ́ wọn tí wọ́n máa ṣe ń bẹ́ẹ̀. Yàrá ìfúnna kò láǹbì sí máa hó. Yàrá ìfúnna kò láǹbì sí máa hó. Yàrá ìfúnna kò láǹbì sí máa hó. Nígbà tí a bá wo àlìjánná lọ kankó. Wọ́n wo lọ. Gbogbo àwọn tó ń bẹ lálìjánná yẹn oríṣiríṣi iṣẹ́ ni kálukú ṣe tó fi rálì jẹ́nà wọ̀ ẹlòmíì òdodo ọ̀rọ̀ ló sọ. Òdodo ẹlòmíì sọ. Ẹlòmíì ìrun látara àrùn láti là á. Látara àrùn láti lẹ ẹlòmíì. Ẹlòmíì ńlájà lọ́wọ́ ni. Ńlájà ni. Ni títán dé. Ni títán dé. A wà gbé dìde láàrin àwọn tí ń ṣe àtúnṣe. Gbogbo àti wọn bẹ lálì jẹ́nà o. Àmì kálukú rẹ̀ tọ́lọ́wọ́n bá fi yọnu sí i yóò mọ bẹ níwájú ẹ̀. Níwájú rẹ̀. Àwọn ọmọ làráṣí ó máa wá mọ gbogbo wọn pẹ̀lú àmì wọn. Wọ́n sì máa mọ àwọn tí ń bẹ nínú nánà ẹni tó ṣe pé irọ́ ló pa tọ́lọ́wọ́n bá fi bínú sí i. Gbogbo ẹ̀sẹ̀ téèyàn máa ṣẹ̀ yányá pátápátá pátápátá. Bẹ́yẹn ti wò ó lè ṣe ẹ̀sẹ̀ tó ẹyọ kan oṣù báyìí lọ́wọ́ bó wò tí èbínú. Tó bá wá ṣẹ gbogbo ẹsẹ̀ yòókù lọ yányán pátá tí ò bá fi ṣẹ ẹyọ kan tá a fi lá ìta àbí ní yóò di olórí ibú tí ò bá ti ṣẹ ẹ́ kò ṣẹ. Kọ̀ṣẹ́nú ni. Kèjì ṣẹ. Kọ̀ṣẹ́nú ni. Gbogbo dáadáa tá a máa ń ṣe ẹyọ kan lè yàn ó ṣe tọ́lá wọn fi yọnu bí ìyẹn bá wá ṣe gbogbo dáadáa bí ò bá ti ṣe ẹyọ kan kò ṣe dáadáa láyé. Subhanallah alhamdulillah astaghfirullah la ilaha illallah. Subhanallah alhamdulillah astaghfirullah. سبحان الله والحمد لله أستغفر الله. سبحان الله والحمد لله أستغفر الله. إلى الله والحمد لله أستغفر الله. لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله أستغفر الله لا إله إلا
alikun alaafia ara ani kuma jẹ baba wa kalifa ẹ dakọjá jọ sẹ amen alaafia ara tunu ara tisara tẹjá ara tunu ara tuyi ọpọlọ tí mudumudu ti làákàyè ọlọ́run bá kún wọ́n sì àmọ́ bá sàlékọ̀ fún bàbá ọlọ́run gbogbo àwọn ẹni ọlọ́run jẹ́ kàlífà pín fún wa ju àwọn arúgbó wọn lọ ọlọ́run haúlà wọ̀rọ̀ kúgbọ́tọ̀ ilẹ̀ bílẹ̀ ilẹ̀ àlìjìlẹ̀ àwọn yìí. kájọ sí sàlámù kọ́lá ní rọ́gbọ̀ rahim mẹ́ta fún kàlífà alápapọ̀ bisimilahi rahmanir rahim. sàlámù kọ́lá ní rọ́gbọ̀ rahim sàlámù kọ́lá ní rọ́gbọ̀ rahim sàlámù kọ́lá ní rọ́gbọ̀ rahim. látòkè délẹ̀ ọkùnrin wọn obìnrin wọn kásí mẹ́ta fáwọn náà. sàlámù kọ́lá ní rọ́gbọ̀ rahim sàlámù kọ́lá ní rọ́gbọ̀ rahim. سلام قولا من رب الرحيم ابي تبا خليفه با وا وانا نبي تاكو دي نجهدو ونادى ونادى اصحاب الجنه سلام عليكم لم يدخلوها وهم يطمعون. àwọn munafiki. àwọn munafiki. wọ́n wa àwọn nígbà tí àwọn múmini bá lọ àlìjánná. nígbà tí àwọn múmini bá lọ àlìjánná. anabiwa muhammad. anabiwa muhammad. ó ní àwọn munafiki. àwọn munafiki. àwọn munafiki. tàǹjọ́ ń kírun. tàǹjọ́ ń kírun. wọ́n máa kírun bí múmini tí kí. wọ́n máa kírun bí múmini tí kí. wọ́n máa gbààwẹ̀ bí múmini tí gbà. wọ́n máa gbààwẹ̀ bí múmini tí gbà. gbogbo dáadáa làwọn náà máa ṣe. gbogbo dáadáa làwọn náà máa ṣe. nígbà tí wọ́n bá wá kú àwọn náà wà kú bí múmini. àwọn náà kú bí múmini. ẹ máa wo àdẹ́mú. ẹ máa wo. anabi ní sọ yìí o. ó ní yàmù túnà kàmọ́tì múmin. nígbà tí munafiki ó bá kú àátúnjí ó mọ̀ wípé àsìkò tó òun náà tún ránṣẹ́ sáwọn ọmọ rẹ̀ yóò kó dàbí à ń pé kínní yìí àsìkò ń tó alẹ́ ní yóò yá kó pẹ́ alẹ́ ní yóò pẹ́ kó pẹ́ àlá tí ó bá máa lá nígbà tí ó bá kú àlìjánná ni ó mọ̀ wò munafiki náà wá pín sí méjì o. wọ́n pín sí méjì. àwọn tí ò rí báyìí fún ẹ gbọ́ àwọn munafiki kékeré. àwọn munafiki kékeré. munafiki kékeré ń bẹ munafiki ńlá ń bẹ. alábọ́ kékeré. àwọn munafiki alábọ́dé. wọ́n ń bẹ lọ́tọ̀. àwọn wà lọ́tọ̀. àwọn ń bẹ lọ́tọ̀. àwọn munafiki gan-an wọ́n ń bẹ lọ́tọ̀. wọ́n ń bẹ lọ́tọ̀. ọlọ́run má jáwọ́ sínú munafiki alábọ́dé o. wàláhi ẹni tí ò sí ń bẹ́ẹ̀ nínú àwa múmini tò ní ó kéré. ó kéré. anabi ló ṣàlàyé yìí a padà ṣàlàyé tiwọn. àwọn wọn ni bí wọn bá kú wọn mọ wípé tọ báwọn ti ń wò yìí dípò wípé ẹ máa ṣe ìròyìn ikú wọn níròyìn ikú múmini. ikú yẹ. tó anabi ni bí wọn bá wá tún wọ sàárè akuta ẹrù ẹwọn gẹgẹ bí a ti wọ múmini ẹ tún wá gbé wọn sí kòtò gẹgẹ bí wọn ti gbé múmini sí kòtò ẹ kírun sí wọn lára gẹgẹ bí a ti kírun sí múmini. bàbá wa fẹ́ gun òkè àsíráàtì torí òkè pọ̀ tá a gun kótó kan síráàtì àmọ́ wọn fẹ́ kí yín ó ya lọ ni bàbá wa fẹ́ gun òkè àsíráàtì àwọn munafiki yìí àwọn náà wàá gun òkè àsíráàtì wọn kọjá bí múmini ó ti kọjá. òní mọ̀ pé kò ní dáa fáwọn o. tọ́tù rẹ ọlọ́run. láìláha ìlàlá. iṣẹ́ tí wọ́n bá múmini ṣe ó dì sáàfù kí wọ́n kọjá bí múmini ó ti kọjá. wọ́n kọjá. lọ́jọ́ náà lọ́lọ́run pé yóò máa láàyò sí láàhùn nàbí yá wọ́n lẹ́rí na àmọ̀nù mọ́ àwọn. yóò máa láàyò sí láàhùn nàbí yá wọ́n lẹ́rí na àmọ̀nù mọ́ àwọn. lọ́rùn mú yẹsẹ̀ àwọn. yẹsẹ̀ àwọn àti àìdí hẹ́m.
wàbí àyèmánì. Wàbí àyèmánì hẹ́. Bẹ́ẹ̀ náà ni ọdún olówó. Rúwọ́ yẹ̀sà bẹ́ẹ̀ àìdí hẹ́m. Wàbí àyèmánì hẹ́m. Mùmìnì. Mùmìnì. Bí a bá bí mùmìnì bá dìde ń dúró àlùkè yára mọ̀. Bí mùmìnì bá dìde lọ́jọ́. Ìmọ̀lẹ̀ ó bọ̀ wájú rẹ̀ kan. Ìmọ̀lẹ̀ ó bọ̀ wájú rẹ̀. Yóò bọ̀ ẹ̀yìn rẹ̀ kan. Bọ̀ ẹ̀yìn rẹ̀. Àwọn mùnáfìkì kéékèèké tá a wá wí yìí báyìí náà bá dìde irú ìmọ̀lẹ̀ yẹn yóò máa bẹ̀ fáwọn náà. Allah. Wọ́n sì máa rìn láàrin mùmìnì. Wọ́n máa rìn láàrin mùmìnì. Títí ọ̀rọ̀pọ̀ ńbẹ. Bó bá wá tásìkò tí a fẹ́ wà ní jẹ́nà. Tó bá tásìkò tí wọ́n wà ní jẹ́nà. Ajo máa lọ ni. Ajo máa lọ. Mùmìnì ó máa lọ. Mùmìnì ó máa lọ. Mùnáfìkì ó sì máa tẹ̀lé wọn lọ. Mùnáfìkì ó tẹ̀lé wọn. Ó bá kù díẹ̀. Ìmọ̀lẹ̀ tara àwọn mùmìnì àwa kú. Àwọn mùnáfìkì ìmọ̀lẹ̀ tiwọn àwa kú lẹ́ẹ̀kan náà gbì. Òkùnkùn padà wá bo wájú wọn abo ẹ̀yìn wọn. Nígbà náà àwọn mùmìnì. Àwọn mùmìnì. Tí wọ́n lọ. Tí wọ́n lọ. Ó wá rí àwọn kan láàrin wọn tí ìmọ̀lẹ̀ wọn kú. Ìmọ̀lẹ̀ wọn kú. Àwọn tá a dójú tì nìyẹn. Tọ́lọ́run pé yóò máa láyé kò sí láhùn nàbí yá. Ọjọ́ tẹ̀mí ọlọ́run ọba ò ní dójú ti ànábì mi. Wọ́n lẹ́rìí la àmọ̀nù máa àhú tí sì ní dójú ti gbogbo mùmìnì tó bá fún. Ìmọ̀lẹ̀ ti mùmìnì ó máa lọ. Ti mùnáfìkì ti kú. Yàkúlù náà rọ́gbàná. Mùmìnì ni ó sọ pé yàkúlù náà rọ́gbàná àti mímúlànà. Yàkúlù náà rọ́gbàná. Àti mímú lana lọ́rọ̀ náà wàyí fún lana. Olúwa wa o ládùúgbò gbogbo àwọn etí bèbè tá a ti kọjá tá a ti jọ là pẹ̀lú àwọn yìí. Ó wá já sí pé ńgbà tó pè wá tó sí àlìjọ́nà fún wa tá a rò pá wọlé ẹni tàwọn kan wá kú. Dákun mọ̀mọ̀ jẹ́ ti wọ́n kú jẹ́ ti wọ́n pè. Jẹ́ ti wọ́n pè. Ìbẹ̀rù yìí ni wọ́n mọ̀ wá bá lọ. Jẹ́ ti wọ́n pè. Iná kára kú lè ṣe nǹkan dí. Gbogbo nǹkan máa lọ́lọ́gbàá lórí rẹ̀ dákun mọ́lọ́ mọ́mọ́ bà wá nújẹ́. Láìláha ìlànà. Lásìkò náà ọlọ́run ni yóò mọ̀. Yóò mọ̀ yàkú lu ìmúnáfíkú náà wà lè múnáfíkọ́ tù. Lílẹ̀ rí na àmàlù ń rúrú náà. Nákàtà bí sí nínú ìkó. Yóò mọ̀ yàkú lu ìmúnáfíkú náà. Amúnáfíkú wà lè múnáfíkọ́ tù. Lílẹ̀ rí na àmàlù ń rúrú náà. Nákàtà bí sí nínú ìkó. Yóò máa yàkú lu ìmúnáfíkú náà wà lè múnáfíkọ́ tù lílẹ̀ rí na àmàlù. Amùmìnì. Amùmìnì. Nígbà táwọn ṣe rọ́bà náà á ti mímu lánàá nu rọ́nà iná kàlà kú lè ṣe nǹkadì. Lásìkò yẹn ni àwọn mùnáfíkì ó máa wá sọ fún mùmìnì pé ń ṣòro náà ẹ wò wá. Ẹ máa lọ ni. Ẹ gbàgbé wa ni. Ẹ wò wá. Nàkó tábí sí nínú orikun. Káti ẹ̀ tà nínú ìmọ̀lẹ̀ yín. Ẹ wò wá. Ẹ já ẹ kán fún wa nínú ìmọ̀lẹ̀ yín. Bí tí wo lè máa o. Dókítà bí sí kí lẹ́sẹ̀ kan náà. Amàláíkà wọn mọ̀ kí láríjì òun wà rọ́ àkún mú fálítámì sunu ra. Kí láríjì òun wà rọ́ àkún fálítámì sunu ra. Fàdúrìbà. Fàdúrìbà bẹ́ẹ̀ náà ó hùn bí sùwárẹ̀ ìlàwọ̀. Bí sùwárẹ̀ ìlàwọ̀ bá bọ̀ bá ti lọ fi ìgbà hàmà. وظاهره من قبله وظاهره من قبله العذاب وظاهره من قبله العذاب إذا تم له وقو إذا تم له وقو وسمع تلمو من رر رر وما تلمو من رر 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 لبا تلمو من ما هو الجنة توقو سادة تاوه وهو nígbà náà ìwo ọ̀kan ìwo méjì méjì yóò wá yọ ní orí wọn gẹ́gẹ́ bí màlúù ti níwo. Wọ́n sì máa bẹ léèyàn gẹ́gẹ́ bí àwọn mùmìnì ṣe dìde léèyàn. Ìwo tí wọ́n yọ lójú wọn yìí wọ́n ní kó ní yẹ́ ọmọ àwọn ilẹ̀
yọ́ ma pankéwu. Yọ́ ma ya kú ní ìmọ̀ náà la ìkúnà. Ọlọ́run sọ̀rọ̀ pálọ̀. Wà ìmọ̀ náà fi pọ́ọ̀tù lẹ́lẹ́bínà àmà lọ́zùrù náà. Lẹ́kọ̀tẹ́bẹ́sì nínú orí kan. Ìwọ méjì méjì tó wá yọ lórí wọ̀nyí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ìwọ náà tó wù bó ti ṣe gùn tó. Gígùn ìwọ náà. Màsíyàtù sàmàníìnà àmàn. Sàmàníìnà sànà. Eré tí ọmọ Anabi Adama bá sá. Ọmọ Anabi Adama. Ó ń sá eré. Kò wá dúró jẹun. Kò dúró mu. Kò sùn. Kò wo bẹ́ẹ̀ ni ò sinmi. Ìwọ ń sá eré náà. Ó wá sá títí fún ọgọ́rin ọdún. Ọgọ́rin ọdún. Eré tó mi èèyàn bá fi ọgọ́rin ọdún sá ní rẹ tí ó rẹ̀ ẹ́. Bó ti sì fún sí fi bẹ̀rẹ̀ eré tí ń sá nì. Bẹ́ẹ̀ náà ló wá sá kò dínkù rí títí ó wá fi pé ọgọ́rin ọdún. Gígùn ìwo méjì méjì ti ń bẹ lórí ẹni kọ̀ọ̀kan wọn. Gígùn ọ̀kọ̀ọ̀kan rẹ̀ dédé bó ti gòtó nù. Ìwo náà. Nígbà bá wọn fẹ́ wà níjẹ́ náà. Ìwo ni ó wà yọ pẹ̀lú wọn. Kí ni a ní ń kọ́ lórí tí ò járí mi? Wọ́n wá fi àyà lálẹ̀ yányán. Nígbà wọn ò bá rí wọ, wọ́n tún dìde. Wọ́n wá fi ọwọ́ ra orí wọn. Anábì ní kò ní sí kankan bẹ̀ mọ́. Àti nǹkan kò tí ẹ̀ sí lórí wa. Làwọn ń gbọ́ kárakára là ń gbọ́ kárakára. Tá a fẹ́ wọlé tàbí bí wọlé. Wọ́n tún wá tráì ẹ̀. Lẹ́ẹ̀kejì Anábì níbi tàkókò náà lórí. Wọ́n wá tún wọ orí wọn pa. Kí ni bẹ́ẹ̀ wọ̀n ní báńkì kan. Wọ́n wá tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta. Bẹ́ẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta tán. Nígbà lọ́wọ́ wa yọ sí wọn. Ọlọ́run wá pé Anábì ní yakunu llahu tabaraka wa ta'ala hadha waqtu jazaa'i makrik. Àsìkò tó. Àsìkò tó. Tẹ́mi náà wá sọ́lẹ́sàn ẹ̀ta tó tàmí fi dárí dúnìyà nígbà tí wọ́n ń bẹ láyé. Nígbà tí wọ́n ń bẹ láyé. Ọ̀tàmí títí. Ọ̀tàmí títí. Gbogbo ayé ń pẹ́ ni rẹ ni ọ. Gbogbo ayé ń ròyìn rẹ pé kò sí irú rẹ̀. Tó bá wá ku èmi tó kù ẹ́ kò wá sí nítorí ọmọ wù níwà. Kò sí nítorí ọmọ wù níwà tó bá pè mí rẹ. Bá a bá tún wá jáde tẹ̀sùbá rẹ ó tún wá yọ lọ́lọ̀. Ayọ̀ lọ́lọ̀ yóò gùn. Wọ́n wá kó bàbá ẹ mọ́ owó rẹ̀. Àwọn ẹni rẹ̀ nílò. Àwọn ẹni rẹ̀ nù o. Bẹ́ẹ̀ni kan bá fẹ́ jọ pé kẹ́yìn. Ẹ gbọ́dọ̀ jà. Ṣé kí wò ni? Ẹ gbọ́dọ̀ jà. Ìlàríjì ọmọ yóò mọ̀. Yóò mọ̀ ya kún ìmọ̀ náà fi kún náà. Ẹ máa kí sọ́rọ̀ wá. Ìmọ̀ náà fi kọ́ tù. Lílọ̀bí na á máa lọ zòrú náà. Lẹ́kọ̀ọ́ta bí sí mi náà ikọ̀. Ọlọ́pàá àsìkò tó. Àsìkò tó. Èmi náà tà ọ́ ni. Èmi náà tà ọ́ ni. Kà má tà mú kúrú bí. Bọ́ ǹ ti ń dètè sí mi ńgbọ̀ wà láyé. Lèmi náà dètè sí ọ. Ńgbọ̀ kú. Ìrọ̀rùn kọ́ kú. Ìrọ̀rùn lọ fi kú. Ńgbọ̀ lọ. Ìrọ̀rùn kọ́ lọ. Gbogbo. Mo jẹ́ wọ́n gbọ́ gẹ̀gẹ̀gẹ̀. Bó ti gbé mùmí ní gẹ̀gẹ̀gẹ̀. Nítorí ìyá rẹ ti ń bẹ lọ́dọ̀ mi tí mo fẹ́ kọ́ gbà lágbà pé. Ńgbọ̀ dé sàárè mo fúnlẹ̀ mọ́. Mo fúnlẹ̀ mọ́ ọmọdé ara ó ní ọ́. Kọ́ lè gbà pé nì. Mo fẹ́ kọ́ gbà pé nì. N ò ní ẹ̀sán kan tí mo san fún ọ ń sàárè. Ò ní lọ gba gbogbo ẹ̀ pé. Tó tó Ọlọ́run. Ò ní lọ gba gbogbo ẹ̀ pé. Ò ní lọ gba gbogbo ẹ̀. Ìwọ́ tàn mí. Ìwọ́ tàn mí ìwọ. Ìwọ́. Ìwọ́. Èmi lọ ń tà. Kúndà. Ńgbọ̀ wà á tàn. Kòrókòrò ojú mi kò ń tàn mí. Kòrókòrò ojú mi lọ ń tàn mí. Ọ̀tàn mi lẹ́yìn mi. Ọ̀tàn mi lẹ́yìn mi. Yóò máa ya kú nù ìmọ̀ náà. Yóò máa ya kú nù ìmọ̀ náà fi kú náà. Wà ìmọ̀ náà fi kọ́ tù. Ẹ máa kí èsì o. Lílẹ̀ hinna á máa lọ́ zùrù náà. Lẹ́kọ̀ọ́ tẹ̀ bí sí
بالنوركم àwọn ọmọ làrá fì. àwọn ọmọ làrá fì. wọ́n ma wo gbogbo fíìmù náà. wọ́n ma wo gbogbo fíìmù náà bí ti ń lọ. àwọn wa lolùrẹ́rìn tí wọ́n ma bọ́lọ́ tó ma rẹ́rìn. àwọn ọmọ rẹ. wọ́n ma wá pé kálukú wọn. pẹ̀lú àṣì díẹ̀ wọ́n bẹ̀ mọ́ ni. pẹ̀lú nọ́mbà díẹ̀. yóò ma yà kú lu ìmú náà. yóò ma yà kú lu ìmú náà fi kú. والمنافقات للذين آمنوا زرونا نقتبس باسم نوركم أوام العرافي أوام العرافي وأن يعرفون كلا بسيماهم ونادوا أصحاب الجنة يعرفون كلا بسيماهم ونادوا أصحاب الجنة السلام عليكم لم يدخلوها وهم يطمعون àlìjẹ́nà. ẹkú dùnú ẹkú àjàbọ́nú ewu. ẹkú àjàbọ́nú ewu o. ẹfọ kan yín balẹ̀. ẹfọ kan balẹ̀. bí ẹ ti ń pè yín ẹ má da wọn lóhùn o. ẹ má da wọn lóhùn. ẹ má da wọn lóhùn. ẹ má da wọn lóhùn. wọ́n fẹ́ wọ bí tẹ́ ẹ wọ ni. wọ́n fẹ́ wọ bí ẹ wọ ni. lámúyádì kò lu àwọn òní wọ bẹ̀. kọ̀tọ́ sí wọn. wọ́n fún yẹtí máa wú náà wọ́n máa tà máa pọ́ wọ bẹ̀ ni. wọ́n bá sọ bẹ́ẹ̀ tán. tí ọ̀rọ̀ ọba wa wá sọ ní tí ó sọ. nígbà náà kí lárìgì owó àrọ àkóhùn wọn pẹ padà sẹ́yìn. ẹ kẹyìn sáré jẹ́ náà. wọ́n wá kẹyìn sí i. ọlọ́ni wà ní ra sórí fati. àbẹ̀sọ́ ọ̀rọ̀ ohun ti lè kọ́ àṣàbí náà rè kọ́ lu rọ́bà náà látàjà alinama alikawumi lọ́ọ̀lì mi. wà ìdá sórí fati àbẹ̀sọ́ ọ̀rọ̀ ohun ti kọ́ àṣàbí náà rè kọ́ lu rọ́bà náà látàjà alinama alikawumi lọ́ọ̀lì mi. bí dájú wọn tá a bá wá dájú wọn kọ gángan náà. tá a bá dájú wọn kọ gángan náà. wọn ni bo bó lọ dájú wọn kọ yọ lọ olúwa wo láì tẹjú àlùdá máa kọ omi lọ lì mí. má pawọ́pọ̀ máa wọn eléyìí. má pawọ́pọ̀ máa wọn eléyìí. àwọn eléyìí ó dùn wò. a tún wá firi wọn wọn tún wá wo ẹyin wọn tún wà lè jẹ́nà. wọ́n wà lè jẹ́nà. wọ́n sì máa rí àwọn ọmọ ibẹ̀. wọ́n máa wá pe ọ̀rẹ́ wọn ti ń bẹ ń bẹ́ẹ̀. ọlọ́run ni yunadun ahum alamlakum ma'akum qalu bala. yunadun ahum alamlakum ma'akum qalu bala. walakinakum. walakinakum. fatantum anfusakum. وتربصتم وتربصتم وارتبتم وغرتكم الأماني حتى جاء أمر الله وغركم بالله الغرور حتى جاء أمر الله وغركم بالله الغرور. wọ́n wá kí bò sí àwọn ọmọ àlìjọ́nà tó. kí bò sí àwọn ọmọ àlìjọ́nà tó. lágbájá o. lágbájá o. síbọ̀ rẹ làwa rẹ. síbọ̀ rẹ làwa rẹ. àńjọ́ ń jẹ ni. àńjọ́ ń jẹ ni. àńjọ́ ń mu ni. àńjọ́ ń sùn ní mọ́sálásí ni. àńjọ́ ń sùn mọ́sálásí. àjọ lọ mọ́kà àjọ garafa ni. ìgbà òwúrọ̀ alámùnà kan má a kan kọlu bala yunadunna alámùnà kan má a kan kọlu bala. kí sì bá ń bẹ pẹ̀lú yín láyé ni dáńjọ́ ṣe dáadáa lẹ́sẹ̀ kan náà wọ́n máa dáná ó fèsì pé bala bẹ́ẹ̀ ni wọn náà kì í mẹ́kùn ṣùgbọ́n yìí ti ní fatantum anfusakum ẹ̀dàmú ara yín
bá a bá kò ní mọ́ṣáláṣí tán tá a jọ ṣàdúrà tán ẹ ń tẹ́ nídìí. Ẹ ń tẹ́ nídìí. Bí bẹ̀rù bá ti dé, ẹ mọ ibi tá à ń wá agbára lọ. Ẹ ń síngbẹ́rẹ́, ẹ ń fẹ́jẹ̀ kàn. Ẹ ń síngbẹ́rẹ́, ẹ ń fẹ́jẹ̀ kàn. Bí wọ́n bá síngbẹ́rẹ́ mi, àáké ni wọ́n fi sin. Àáké. Wọ́n ò sì ní jó bùjẹ̀. Ngbà bá pẹ́gẹ̀dẹ̀ sí i, tí a pọ̀fọ̀ sí i, tí wọ́n lo ohùn, tí wọ́n sì lo odù tán sí i, àáké tí wọ́n bá fi sí i, ó kàn máa fi lànì kò ní bùjẹ̀, ó máa fi lànì kò ní bùjẹ̀, ó lè jẹ́ ẹ̀jẹ̀ ọmọdé ọmọ òpóòn ló ti adúgbò rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ náà wà fi ra. Láìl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 á
ولكنكم فتنتم انفسكم وتربصتم ورتبتم وغرتكم الاماني حتى جاء امر الله وغركم بالله الغرور. Ọwọ́ ẹni tí ń sin ó tó rò bí a ti ń sin ní ọmọ ṣáà. Yọ máa jó, yọ máa jó farabalẹ̀. Ìṣẹ́gun ló máa jó. Bí a bá ní ó wà pé farabalẹ̀. Ewu èyí ó ṣe fowó lórí kó mọ̀kọ́. Wàlákínàkọ́ àtàwùjọ àbúzàkọ́. Wàtàrà bàṣọ wàrà tàbí tọ́. وقربتكم الاماني فجاء امر الله فجاءكم بالله الغرور. ادعم اراني بوبو فاتيا كرسيو بوبو اوان لام رسي لام ترى كيفا àwọn agúlà oṣù méjèèjì ò tó yín wàtàrà bá sọ nígbà tẹ jẹbọ tẹ ẹwẹbọ tán tí a ń tàn yín ẹ wọn gbé ọsẹ fún ẹ ọwọ aṣọ fún ọ pé máa fi wẹ wọn sọ iye tó sùn ó dàkọ tó máa fi wẹ wọn àkàbí àmọ àmì bá ti ń dozozu rúmẹdìẹ rúmẹdìẹ. ولكنكم فتنتم انفسكم وتربصتم وارتبتم وغرتكم الاماني حتى جاء امر الله. Bàbá ti wúkọ́ náà báyìí sọ awúyí sátọ awúyí sí kẹ́ ọ̀rọ̀ máa di ahun ẹ̀jẹ̀ rẹ̀ bí ojú títí sátì kan sí. Wọ́n ti tún para rada owó dé àkàbí owó dé ilẹ̀ ẹ̀ wọ̀tọ́rọ̀ bá sọ nígbà tá ń sèyí wọ̀tọ́rọ̀ bá sọ ẹ̀ ń wá retí kí ni ó ṣẹlẹ̀ sí múmìnì pé àwọn tí a gọ́ kó máa kírun nìkan kó máa ṣerun dáwà ń ṣe kó o ní lówó jẹ́ ikú. Wọ̀tọ́rọ̀ bá sọ wàrà tàbí tọ́ wọ̀tọ́rọ̀ bá sọ wàrà tàbí tọ́. Wàrà tàbí tọ́. وقربتكم الأماني حتى جاء أمر الله وقربكم بالله الغرور Abotum ẹsẹ̀ yẹ méjì pẹ̀lú mi. Wọ́pọ̀ rọ́tíkùmọ̀ àmà ní yù. Mo fẹ́ dàgbà.
mo fẹ́ dàwó. Ilé tèmi ló gbọdọ̀ dájú. Èmi ló gbọdọ̀ lo mọ́tò tó kọ́ lálálá. Ó tàn yín jẹ́ ogún yín kẹsẹ́ sí èmi ọlọ́run ọba yín. Ẹ wá lé títí ẹlẹ́ntẹ́ ní bá. Ẹlẹ́ntẹ́ ní bá. Ọ̀rọ̀ ọ̀kún bí láhì lọ́rùú. Èṣù tí í tan ní jẹ. Èṣù tí í tan ní jẹ. Ó wá tàn yín jẹ. Ọlọ́run pọ̀ tí wọ́n rí bẹ̀rẹ̀ náà. Fàlẹ́ ó mà láàyò òkásùn mi ń kọ́ mú fídí àtún wà lámìnà lẹ́dí iná káfàrú mà wá kú náà. فاليوم لا يؤخذ منكم فدية ولا من الذين كفروا مأواكم النار هي مولاكم وبئس المصير. فاليوم لني ìmẹ́lá ọba náà dé tí ń kó se tèmi. èmi náà dé tí ń se tèmi o. láyú kásùn mi ń kún fídíì àtún mi ní gba ìtara kálọ́dọ̀ yín. ìní gba ìtara kẹ́. wàlá mílẹ̀ lẹ́lí náà ka fàrú gbogbo àwọn tí wọ́n sì wá ṣe kẹfìrí sápáná mi ò ní gba ìtara kálọ́dọ̀ wọn. ìní gba ìtara kálọ́dọ̀ àwọn náà. màá wá kó mo náàrù iná ni bùgbé yín. iná ni bùgbé yín. jahannama yẹn mo la kú òun lẹni tí ó bá mi gbà yín tó òun la lágbàtọ́ yín. ìyá mo la kú wà bí ìfẹ́ mà sí irú. ẹ wọ́. ìyá mo la kú wà bí ìfẹ́ mà sí irú. ìyá mo la kú wà bí ìfẹ́ mà sí irú. ọ̀gbọ̀n fàlẹ́ yóò mọ̀. Lẹ́ni. ìmẹ́lá ọba náà dé tí ń kó se tèmi. èmi náà dé tí ń se tèmi o. láyú kásùn mi ń kún fídíì àtún mi ní gba ìtara kálọ́dọ̀ yín. ìní gba ìtara kẹ́. wàlá mílẹ̀ lẹ́lí náà ka fàrú gbogbo àwọn tí wọ́n sì wá ṣe kẹfìrí sápáná mi ò ní gba ìtara kálọ́dọ̀ wọn. ìní gba ìtara kálọ́dọ̀ àwọn náà. màá wá kó mo náàrù iná ni bùgbé yín. iná ni bùgbé. jahannama yẹn mo la kú òun lẹni tí ó bá mi gbà yín tó òun la lágbàtọ́ yín. ìyá mo la kú wà bí ìfẹ́ mà sí irú. ẹ wọ́. ìyá mo la kú wà bí ìfẹ́ mà sí irú. ọlọ́run níbi jahannama bá ti wá gbọ́ bẹ́ẹ̀. olówó ahọ́n gan-an. yóò wá ìyá palika aláwẹ̀ mẹ́ta. palika náà. efini. efi náà. yóò wá lọ́rọ́rọ́ gẹ́gẹ́ bí nta lè fi ṣàpèjúwe rẹ̀ láyé náà ni efi ti tirẹ̀là lókèlókè. àmọ́ tiẹ̀ ipa ọ̀kọ̀ọ̀kan rẹ̀ ó jùlẹ̀ lẹ̀ lọ. yóò wá ga rororo. ìkíni ó rí bẹ́ẹ̀. ìkejì ó rí bẹ́ẹ̀. ìkẹta ó rí bẹ́ẹ̀. jahannama ó wá hàn gan-an. olúwa ni ẹjọ́ kìlọ̀ ń bá wa ró. fún mi ló ń jẹ́ ẹ̀mí ebi ń pa mí. ebi ń pa mí. nígbà náà a máa wá pé ntọ́lẹ̀ kú. ìlànà kò tún bí ìtù kazibu na ntọ́lẹ̀ kú. ìlànà lẹ́nzí sàlásì ṣù àbẹ. ntọ́lẹ̀ kú. ìlànà lẹ́nzí sàlásì ṣù àbẹ. ọ̀yà ẹ kọjú sí iná ni ìlú tó ti yà pálíkà aláwọ̀ mẹ́ta ẹ kọjú sí. wà ìyá sórí ìfàtí àbísọ́rù ọmọ tí lè kọ́ àṣà yìí. wà ìyá sórí ìfàtí àbísọ́rù ọmọ tí lè kọ́ àṣà yìí lẹ́rì. ọlọ́ rọ́bọ̀nà látàjà àlìnà máa ń kọ́ mi zọ́ọ̀lì mi. جعلنا مع القوم الظالمين. جهنم tí ìyá pálíkà aláwọ̀ mẹ́ta àwọn àgbẹ̀ ẹ̀kọ́jú sí i. amọ̀lẹ́kọ̀ máa wá pé ntọ́lẹ̀ ikú ìlàzínlẹ̀ ẹ̀tọ́ kọjú sí bòógì yẹn. bòógì ní ọjọ́. bòógì ní ọjọ́. ìlàzínlẹ̀ zi sàlásì ṣù àbín
ẹni pali ká láwẹ mẹta. lẹ́sẹ̀ kan náà a máa wá pé láàrọ̀ líle ní èyí tá ń wo yíò ṣe bògì àgbákòrò láàrọ̀ líle wọn wà láàyò rí ní mínà làhádù. láàrọ̀ líle wọn wà láàyò rí ní mínà làhádù. ترمي بشرر كالقص إنها ترمي بشرر كالقص لا سيكونا تدعى نما بوكي أوك ألا ليو واسي تاوارانا تاوارانا ني سيسا موكي ونو واسي تاوارانا بي باتي ودام باندوك إيري تي تاوارانا تي ما فاني ألا ليو تاوارانا تيو واسا يو بوجو بانيالا ẹyọkàn akáàrẹ kalikọsi bí pẹtẹsi ni ó wà rí. láìlẹ ìlọlọ. bí pẹtẹsi kí wá sí pẹtẹsi alájà kan bí aládọ. bí aládọ ni àjà. yóò máa wá fán. yóò máa fán. nna ha tẹ̀lé mi bí sẹ́rọ̀rì kalikọsi ka nna ha jìmọ́ látò sófù. ka nna ha jìmọ́ látò sófù rẹ̀. sófù rẹ̀ ويل يومئذ للمكذبين. إنها ترمي كالقصر. إنها ترمي بشرر بشرر كالقصر. أقبلت بلا كلام. الله أكبر. الله أكبر. الله أكبر. adájú wọn kọ iná ni. àwọn ọmọ àlìjá ńlá. àwọn ọmọ làrá sí. wọ́n máa wá pariwo. wọ́n náà dán o. asahaba àlìjá ńlá ti. wọ́n náà dán o. asahaba àlìjá ńlá ti. ìlú àwọn ago. sálẹ́mù àlẹ́kùn lẹ́nu yẹ́dẹ́ kúlù ha. jama musulumi a ti debi tan lɔ. a ti debi an lɔ. a yi ribi debi tan lɔ. a ti ribi debi tan lɔ ni. o yɛ ki kaluku le mabito wa. o yɛ ki kaluku mabito wa. awon munafi ki ti o jaru ya yi. o yɛ ka ma wa woni. o yɛ ka ma wa. lɛsɛ kana. ka wa daju wa ko ina. a wa daju wa ko. a ma wa sɔfɔ kefori ka bila. awo ɔga yin bɔ. ɔga yin bɔ. ɛyin kefori. samu ɛyin asɛbɔ samu taye mayi ma bɔ baba ife baba aladagba ɛsun sɛyin awon ɔga yin bɔ. awon ɔga yin bɔ. awon ɔga yin bɔ. awon la wa fi sisalesale. yanya patapata. kefori wa sun le wɔn. loke. ɔlɔn ko ina lmunafiki na fi darki asfali mina naari. ina lmunafiki na fi darki asfali mina naari. wala tagi da lahum nasiya. wala tagi da lahum nasiya. munafiki bá wa wọnà tán yáyá. náà bá wọnà tán yáyá. láwọn aláyin kẹfẹ́rí tẹ wà ń bẹ tẹ́lẹ̀. ẹ̀yin kẹfẹ́rí tẹ bẹ ń bẹ tẹ́lẹ̀. ó kàn yín. ó kàn yín. ó kàn àwọn ọ̀gá yín ti lọ. àwọn ọ̀gá yín bẹ ń sàlẹ̀. wọ́n ti lọ ẹ̀yẹ mọ́. kí ló jọ rí. kí ló jọ rí bẹ́ẹ̀. ọlọ́run ní ìmọ̀ munafiki náà yóò kọ́ di òun náà lọ́ha wà wúwo kọ́ di òun. wa ìlà kọ́mú ilà sọ̀lá ti kọ́mú òkú sálá yọ̀rọ̀ ọ̀nà nàásà wàlá ayélujára ọ̀nà lọ́ha ìlà kọ̀lílà mọ̀dábìzàbí náà bẹ́ẹ̀ náà ràlíkà. ilà ha ulayi wàlá ilà ha ulayi láìlà. láìlà ha ulayi wàlá ilà. sọ yìí sí o. àwọn munafi kékèké la ń sọlẹ̀ yìí sí. àwọn munafi kí ńláńlá sámú ẹ lámúyàrá húurà ìhàtàlìjànà. àwọn ọ̀gá munafi kíkọ́lé yìí o. àwọn ọ̀gá sámú àwọn òtí ẹ̀ ní gbòòrò àlìjànà kò ní súnmọ́. àwọn ọ̀gá sámú àwọn wà ní kékèké ta wú yìí ń jọ wá sí báka wá bẹ̀ láti bẹ̀rẹ̀. ẹ wàá ma gbogbo àwọn ipele ipele mùsùlùmí
tí ó ma bẹ ní làráàfì ẹnikẹ́ni tí ò bá ti wọ àlìjáná báyìí sáámú kọ́ mọ́ fọkàn balẹ̀ sí pé wọ́n wọ́ o. Wọ́n má fọkàn balẹ̀. Gbogbo oruṣẹ́ tó wọlé mọ̀ sí. Tó tó ọlọ́run. Owó ní lórí ibú o. Amùdúná ò ní fọ́ o. Omi ìbànújẹ́ ò ní kọ́ síbẹ̀ o. Ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́ láàrin wọn lọ́nà bá wa tún ṣe o. Mọ́tòrí ipa tó tiẹ̀ sí kọ́ wá bá ti wájẹ́ o. Ọlá tó bọ̀ ń bá ń gbọ́ bùkátà ẹnìkan kì í dí ọlọ́run àti bọ́tẹ́lù míì. Ọlọ́run mọ̀jà sọkún lálù kìyàmù. Mọ̀jà sọkún níjọ́ tá a kú. Ọlọ́run máa hà wá lé mọ̀. Ọlọ́run mọ̀ tí mọ̀ tí wá. Ṣé wá lẹ́ni ire? Fáwọn èèyàn rẹ̀ ti wá. Ọlá aláhàúlà. Lórígun yìí, a wá ṣe sàlátù mẹ́ta mẹ́ta, a sì dà níyàn rí. Ó yá Allahumma salli ala sayyidina وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. أني يا رتا وهدا. أني يا رتا دا. إذن متعسا. إذن متعسا. طلع وفي. با. كنت دي باكو نبي. Ẹ̀rù ìtẹ̀lé mi ń gbà mọ́ wá ló wá ní ìṣá àlọ́ jẹ́mọ́ mùsùlùmí. Níyàá re àmátìbọ̀ tán aré ni ẹ kọ́kọ́ tọrọ o. Kíkàlùkù sì máa gbàgbé àwọn òbí rẹ̀ yálà wọ́n ń bẹ láyé nàbí wọ́n ń bẹ lọ́hùn-ún.